Well, we're back again. A very good afternoon, and let us catch up briefly. It's been a very hectic day, but as usual, we have work to do, and that is self-determination, which is the only thing I talk about on my platform, Yoruba Nation, explanation, and all the details on the reasons in the world why Yoruba people needs to have their own independent country. It's not an easy task, as many Yoruba people probably doesn't believe that we should have our own country. Many believe that we should have a restructured Nigeria. But I'm going to be treating a topic that is very, very unique and important. We are just almost on a full broadcast, but again, bear with us. We're using a mobile phone this afternoon, but we will try as much as possible to do what we can do best. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko gbogbo ibikíbi tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa pín ètò yìí kó kárí ilé so that kí a tún lè educate ara wa nípa ìrìn àjò Yorùbá Nation tí à ń polongo láti bí ọdún mẹ́rin nísìn. Lóòótọ́ Yorùbá country ó ti wà rí kó tó di pé àwọn òyìnbó da gbogbo ẹ̀rú, and ìdí tí ó ṣe tú pọ̀pọ̀ padà kò ní kankan ju pé ọ̀pọ̀lọpọ̀ wa a ti rí pé àwọn Afẹ́nifẹ́re tí wọ́n ní àwọn fẹ́ restructure, they're not going to get the restructure, but notwithstanding, it is their right that they should continue to push for that restructure of Nigeria. Àwa táwa náà fẹ́ Yorùbá country, kí ni meaning self-determination? Many people don't know the meaning of self-determination. Ọ̀pọ̀lọpọ̀ kọ̀ máa ń gbọ́ pé wọ́n máa ń sọ pé self-determination. Kí ló mean gangan? You know, what is the reason behind self-determination? Your business is when you want to reassign to this broadcast. If you continue to. So many people probably don't even have a clue. Wọ́n kàn máa ń gbọ́ tí gbogbo èèyàn máa ń sọ pé self-determination, I fẹ́ self-determination, but ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ meaning ẹ̀. So I'm going to try as much as possible within the limited time tí mo ní ọ̀sán yìí láti fi ṣe àlàyé ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn èèyàn wa nílé. A máa sọ èdè òyìnbó, kò sí bá ṣe fi máa ṣe àwọn programs wa, ọ̀pọ̀lọpọ̀ ní ká máa sọ èdè tiwantiwa, but as you all know, it's going to be very difficult to just speak in English without speaking in Yoruba. Speaking Yoruba without speaking in English. It's vice versa. A máa sọ òyìnbó, a dẹ̀ máa sọ Yorùbá torí àwọn àlàyé tá à ń ṣe yìí, most of it èdè Gẹ̀ẹ́sì ni ó bá wá. And also àwọn ìgbésẹ̀ tá à ń gbé yìí, èmi náà ń pín ètò yẹn lọ́wọ́, so ẹ̀yin náà ẹ pín. While we just going to probably listen to something while tí mo fi ń pín, responsibility tí ni pé kẹ́ bá wa pín ètò. A máa start MixLR, ẹ má bínú. The cost of fuel has gone up. Food and other prices. Bàbá àfigbọ́n yìí, a máa start MixLR, ẹ má bínú, ìtawà lórí MixLR. A máa start MixLR so that at least we have 3 hours windows on the MixLR. Hopefully, I'm not sure we're going to run a 3 hours program. There's no doubt about it. It's just coming up to 90 minutes past 1 p.m. local time in London. There's a lot going on in UK. One thing deport àwọn kan lọ sí Rwanda. Ọlọ́run jẹ́ kí àwọn family wa wà lára àwọn tí wọ́n máa deport lọ sí Rwanda fáwọn tí wọ́n claim asylum. But notwithstanding, if you're living in UK, please make sure you rectify your immigration. Who are very, very important. Don't leave it too late. Because immigration to perfect. Mukiya to be milomo. But our not day. Because think to perfect in immigration. Could there see case to da. So am I can deceive? The most important thing is you make sure that you resolve your immigration. Tẹ́lẹ̀ àwọn èèyàn máa ń sá fún home office torí pé ìjáyà tó ti kó sí wa lọ́kàn
especially our parents who are today prior before our home office is a very orúkọ tí àwọn èèyàn máa ń gbọ́ táyà àwọn máa ń já kìkìkì ni. Ìwọ tó wà Nigeria, you might not understand. There's nothing wrong in that. But ẹni tó ń gbé abroad, I'm just using this to prepare my other platform about wa pín ètò yẹn because tẹ́ ẹ̀ bá pín kò sẹ́ni kankan tó lè fi gba country. Kí ni purpose tẹ̀ ṣe fi gba country? Ẹlòmíì ò mọ̀ bí bàbá kí tó ṣe sọ lánàá. Ẹlòmíì kan ń gbọ́ Yorùbá nation Yorùbá nation Yorùbá àwọn Yorùbá nation àwọn kan tó máa sín wa jẹ bó ṣe yí olúkálukú mọ ni. Ẹ mọ̀ pé politics náà ni wọ́n ti ń play náà láti 1999 politics ẹ̀bà ti gbẹ̀gìrì tẹ́ ń ṣe ní Nàìjíríà politics òfò tó mú any result kankan wá but this time around is a different ball game, is a different thing entirely. So I'm going to also start I think I should start the Twitter space, but I'm share program here. So while I'm doing that, let me just kakogbo ohun bàbá wa Lechi Bola Ige. I hope I have the video here. I hope so. I hope I've not deleted it from this phone. Oh, I love software, but mo mọ̀ bí ó wà lórí phone yìí. Ọ̀rà ó wà ńbẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ wọn. Àwọn jẹ́ àwọn ọmọ wa tí wọ́n ní iṣẹ́ dáadáa lọ́wọ́ tó jẹ́ pé inú wa sì dùn pípé Ọlọ́run bùkún ọ̀pọ̀lọpọ̀ wọn ti bá ọkàn wọn dá májẹ̀mú pípé ní agbára Ọlọ́run by 2000 AD òmìnira máa dé fún ẹ̀ka òmìnira. Èmi sì mọ̀ dájú wípé Ọlọ́run Oòduà Ọlọ́run Ọ̀rànmíyàn Ọlọ́run Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Ọlọ́run Adékúnlé Ajáṣin amúwadé ilẹ̀ tuntun náà níbi tí ẹ̀gbin ìyà àti ìrẹ́jẹ kò ní sí fún ọmọ káàárọ̀ òjíire mọ́. Tàbá sọ̀rọ̀ nípa ilẹ̀ ìlérí tí a fẹ́ lọ yìí. Àwọn tí ọ̀rọ̀ òye wọ́n máa kù bí egbére. Pointer tí bàbá yìí sọ níbí báyìí is the same problem tí a ṣe ní àárín àwùjọ ọmọ Yorùbá. Bí a ṣe ń sọ pé a fẹ́ an independent Yorùbá country, àwọn kan kùn bí egbére. Àwọn tó ń kùn bí egbére yẹn, àwọn á máa sọ pé àwọn fẹ́ restructure, pé kó restructure Nigeria. Lóòótọ́ lọ́kàn wọn pé tó bá restructure Nigeria, á fún wa ní a bit of benefit kéékèèké kan. But ìta gbọ́dọ̀ máa rántí ni pé since the option tí a lè gba full independent country ti wà, tí àyè ẹ̀dẹ̀ yọ látara negotiation, látara push, látara diplomacy, àwọn tó ń béèrè fún restructure náà right wọn ni láti béèrè fún restructure, but ṣé ó ṣì right pé ní 2021st or 21st century pé a máa rí restructure Nigeria láyé wa? I mean, many people knows that it's not going to happen, but opportunity pé Tinubu wà níbẹ̀, ó possible pé kó fún wọn ní restructure Nigeria tó fẹ́. We are not going to argue with people on that. Àwọn tó náà fẹ́ restructure, ẹ jẹ́ kó máa push for restructure. Àwa táwa fẹ́ independent, àwa ló kọ́kọ́ àwa gbọ́dọ̀ gbọ́ àgbọ́yé ẹ̀ dáadáa. Koiki ó yẹ kó ti declare Yorùbá nation, gbogbo yẹn shut up. Ọ̀rọ̀ kó declare Yorùbá nation kọ́, ọ̀rọ̀ àgbọ́yé Yorùbá nation. Because tó bá gbọ́ àgbọ́yé Yorùbá nation tó mọ nǹkan tó tẹ̀ ń jà fún gan sef, tó wà blindfolded. Many people are blindfolded. They don't even understand the meaning of self-determination. Wọ́n kàn máa ń gbọ́ self-determination, but wọ́n really ní understanding ẹ̀. Ṣàwárà àwọn tí wọ́n ń kùn bí egbére yẹn, wọ́n pọ̀ káàkiri nílẹ̀ Yorùbá. Àwọn kan ṣì wà nísìn lọ́kàn wọn ni pé kí Peter Obi náà wá jẹ president Nàìjíríà. Tí Peter Obi náà bá jẹ president Nàìjíríà, tó bá ṣe tán kí ló máa tún ṣẹlẹ̀? Kí ni the end result?
tí Peter Obi náà bá di president in Nigeria, because wọ́n feel pé Peter Obi ó ní magic wand tó máa fi transform Yorùbá, tó máa nífẹ̀ẹ́ ọmọ Ìgbò, tó máa fi lé gbogbo Fúlàní lọ, tó máa fi dálé iṣẹ́ sílẹ̀. Tó bá wá tẹ̀ wá ṣe gbogbo yẹn náà tán, lọ́dún mẹ́jọ náà ló máa lè ṣe. Kí ló máa ṣẹlẹ̀? Peter Obi náà máa gbéjọba sílẹ̀, á tún dá padà fún ẹlòmíì. Àwọn ẹlòmíì tó máa dá padà fún yẹn, ǹjẹ́ wọ́n lè máa ṣe bí Peter Obi ṣe ń ṣe lọ? Èyí tí Tinubu ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn, àfàdúrà tí àwọ̀ fi èpè tí Tinubu, àdúrà làwa fi ń tì í. Tọ́lọ́run bá fún ṣe, fair enough. Tọ́lọ́run bá fún ṣe, fair enough. But tó bá wá fún ṣe tán yẹn, tó parí tenure, whatever the tenure means, whether it is 4 years, whether it is 8 years, it doesn't matter. Tó bá parí tenure yẹn, tí Tinubu ṣe tenure yẹn tán, tó parí ẹ̀. So kí ló máa jẹ́ the end result? Kí ló lè fún wa ní guarantee pé tó bá parí tenure, gbogbo tó bá ṣe, gbogbo system àti structure tó bá lè, the next administration ó máa maintain it? Because the next administration tó bá tẹ̀ jẹ́ lára, tó bá jẹ́ lára political party wọn náà, tó jẹ́ member party wọn, tó jẹ́ member party wọn, mo kí gbogbo wa bẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Ẹ má ní time ká máa dárúkọ, but a kí gbogbo yín bá ṣe ń lọ lórí ètò. Ká má fi yẹn fi waste time. Tó bá parí tenure, ìyẹn President Bola Ahmed Tinubu, tó parí tenure, tó parí ìjọba ẹ̀, ṣé ẹ lè guarantee pé gbogbo tó bá lè ní foundation, yàtọ̀ sí pé tó bá fún yín ní restructure tẹ́ ń béèrè fún yẹn? Àwọn kan ní ẹ Koiki tó bá fún wa ní restructure yẹn, dẹ̀ àwa fi yẹn pull out kúrò ní Nàìjíríà. But manifesto tó gbé dání kò ń ṣe manifesto láti restructure Nàìjíríà, but bóyá láti ṣe Nàìjíríà in the way tó máa favour gbogbo ọmọ Nàìjíríà, tí kò ní máa sí ìkùnsínú, because ìkùnsínú pọ̀ nínú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, àfẹ́ni tó bá ń parọ́ fúnra wọn. Ìkùnsínú tó ń bẹ nínú Nàìjíríà ó ju ìkùnsínú tó wà tẹ́lẹ̀ lọ. You can only go on the social media kẹrí ìjà tó ń lọ lójoojúmọ́, especially any slight little thing tó bá ṣẹlẹ̀, they'll always convert it back to bigotry, hate. Ìtorí wọ́n jọ ọmọ Ìgbò lọ ṣe ń ṣe bẹ́ẹ̀, ìtorí wọ́n jọ ọmọ Haúsá, ìtorí wọ́n jọ ọmọ this, wọ́n jọ ọmọ that. So àwọn tó máa ń kùn sínú pé fẹ́ Yorùbá country yẹn, àwọn tó ń kùn sínú yẹn bí egbére yẹn, ibi tí làákàyè tí wọ́n tó yé wọn mọ́ nìyẹn. Àwọn ò mọ̀ pé self determination gangan òun ló favour wa, because wọ́n ọ̀rẹ́ ní ṣàlàyé fún wọn pé self determination òun gangan ni the favourite part of pé kí Yorùbá kó kúrò ní Nàìjíríà. Lọ́kàn wọn ni pé tábàtẹ̀ kúrò ní Nàìjíríà, kí ló máa ṣẹlẹ̀ sí ilé tí mo kọ́? Kí ló máa ṣẹlẹ̀ sí pension mi? Wàhálà tí mo ti ṣe nínú Nàìjíríà. Torí ẹlòmíì nísìn ìdí tó ṣe tẹ̀lé yín kò ju pé òun wò pé gbogbo wàhálà tóun ti ṣe sínú Nàìjíríà bí a public service, pé how is he going to gain back? Kò literally mean náà pé àwọn tí wọ́n ti ṣe tẹ́lẹ̀ rí náà tó ti ṣiṣẹ́ fúnjọba wọ́n ń gbà nǹkan kan lọ́wọ́ government, but it's just the human nature. Báwo lẹ ṣe fẹ́ pull wa kúrò nínú system tí àìtẹ́ tí get ara wa together, ẹ tún sọ̀rọ̀ system mi? But all that is because wọ́n ní understanding. Ìyẹn ni bàbá ṣe sọ lánàá, ẹni tó bá gbọ́ program tí bàbá fi bá wa sọ̀rọ̀ lánàá, pé it is important that we continue to hammer reasons tí a ṣe fẹ́ kúrò nínú Nigeria. I can tell you that millions of Yoruba people don't know the reasons. Ẹlòmíì kan gbọ́ as an example nísìn, Apapa port,
But our call are in control of Apapa Port. We don't have the control of it. We literally don't have control of Apapa Port. Apapa Port, our call are in control. Apapa Port is in control of the foreigners. Our call be figurehead. And so many other resources like that. So, àwọn tó máa ń kùn bí egbére yẹn, we cannot blame them. But you might expect pé mo rí ìyàwó Ọ̀ṣínbàjò, the short man devil, bàbá burúkú yẹn. Moment tó ń ṣe birthday láàrin wọn. Mo rí ìyàwó Ọ̀ṣínbàjò, one àwọn governors, àwọn former president. Àwọn ò rí nǹkan táwa ń rí gẹ́gẹ́ bí báwa ṣe fẹ́ rí. In táwọn rí ni pé ká cost táwọn wà yẹn táwọn wà okay, that's more than enough. Ọlọ́pàá ṣáà ti tẹ̀lé lẹ́yìn. What they were connected. So the Nigeria yẹn wọ́n fi ń ṣe connection ni, wọ́n fi ń connect ara wọn, kò represent àwa. So when people are saying, oh, Yoruba wo lẹ Yoruba nìsan, ẹlòmíì á tún máa ṣe, á tún máa sinjẹ, á ní Yoruba nìsan wo lẹ ń fẹ́. Kò mí pé ó wà okay nínú Nigeria tó wà o, but ó kàn tara pé Yoruba nìsan wo lẹ ń fẹ́, because kò ní understanding ẹ̀. And do we blame them? Nígbà tó gba history kúrò lọ́wọ́ wa. Wọ́n yọ history tó jẹ́ kó ní understanding pé background in Nigeria yìí kò tẹ̀ ń ṣe tó yẹ ká máa bára wa argue lé lórí. But many people don't know. Ẹ já gbọ́ bàbá yẹn tán délẹ̀. Lójú àwọn ìbéèrè tí mo wí, ó dàbí ẹni pé ohun ẹ̀yẹ ni kí ènìyàn máa wà nínú ẹ̀gbin. Àwọn kan believe pé báwọn ṣe wà nínú ẹ̀gbin yẹn ó pé wọn. Mo rí tán wọlé àwọn kan tán ni wọ́n ń gbé lábẹ́ bridge tán san 250,000 naira somewhere in Dolphin or whatever that area is. Ó báyàn nínú jẹ́ púpọ̀. Wọ́n mọ Yorùbá máa sùn sábẹ́ gọ́tà, a máa sùn sábẹ́ bridge. Tẹ́lẹ̀ àwọn tó bá dé láti north, àwọn lamọ̀ tó máa ń àmọ̀ pé àwọn bad people nǹkan máa ń gbé lábẹ́ bridge. But now àwọn ọmọ Yorùbá ò lè afford láti gba ilé gidi. So ibi tó bá lè shanty tó bá lè máa gbé ló ń gbé. But ọmọ Yorùbá tá à ń sọ fún yẹn pé inú shanty tó ń gbé yẹn inú ẹ̀gbin ni, kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Mo ń follow news kan lánàá. Wọ́n ní Japan ní there are approximately about 9 million empty houses. Japan. Lánàá mo ń gbọ́ news Vantage. Girl tí máa ń follow yẹn. Japan. They are having issues with their currency at the moment. And tell me, Japan, as I speak to us today, is the 4th largest economy in the world. Number 4 is Japan. Kí ló dé tí yen tó ń fall down? Ìyẹn owó wọn ló ń pè ní yen. Màá sọ fún yín reason why. Percentage tó bá fẹ́ invest in Japan is 0.1%. But ní America is about 5-point-something%. So àwọn olówó ń pull owó wọn out kúrò nínú Japan, wọ́n pump ẹ̀ lọ sí America. Why has the yen fallen to a decade low, and what does it mean for Japan's economy? Guardian newspaper 2 days ago. Financial Times ní headline táwọn lò. Yen rebound signal. Japanese government intervention. Sign of intervention. Japan's yen jumps against the dollar. Router. Most of these countries don't have what Tiomo Yoruba ní. But inú ẹ̀gbin táwa wà yẹn ó pé àwọn kan pé kó wà nínú ẹ̀gbin. So bẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀ Yoruba nation kò ní kankan sọ́dọ̀ tí wọ́n wọ̀ ní understanding it, because inú ẹ̀gbin tó wà yẹn, inú shanty tó ń gbé yẹn,
látèkó lọ sí Kwara dé Kogi inú shanty tó ń gbé yẹn ó pé wọn àwọn ò rí future pé a lè gbé better life ju tá à ń gbé lọ lọ́wọ́lọ́wọ́ because wọ́n believe pé better life yẹn àwọn ìyàwó Ọ̀ṣínbàjò àwọn Ọkọ́ya àwọn Afẹ́nifẹ́re àwọn Afẹ́ Babalọ́lá àwọn yẹn nìkan ló lè gbé better life kódà èèyàn kan ń challenge mi pé university hospital Afẹ́ Babalọ́lá ó ṣàṣì better ju Èkìtì state government house government hospital lọ èèyàn kan comment sínú láwọn program kan tí mo ṣe ṣẹ̀rí ibi tí mentality àwọn èèyàn dé ṣé ẹ kémi máa sọ nísìn pé mò ń gbé ní UK kéèyàn kan wá sọ fún mi pé ò ṣe lọ sí private hospital kí ló mo ṣe fẹ́ lọ sí private hospital nígbà tí general hospital wà níbẹ̀ tí mo lè lọ tó dẹ̀jọ́ pé lọ́fẹ̀ẹ́ ni máa lọ síbẹ̀ tó máa tọ́jú mi tó dẹ̀ wà to the standard púpọ̀ nu yín mélòó gan lẹ lè lọ sí Afẹ́ Babalọ́lá University Hospital. Why must the state not have a good quality hospital tó fi di pé Akérédolú ń sá lọ sí Germany lọ gba treatment kó tó di pé ọlọ́jọ́ dé wá bá nítorí pé ẹ̀gbin lẹ fẹ́ púpọ̀ nu yín ẹ fẹ́ better life ẹ̀gbin tẹ́ ń gbé yẹn ó better ju understanding pé ká pull out torí ẹlòmíì ní sìn bá ṣe ní ká pull out yẹn ó wonder pé kí ló dá ṣe fẹ́ pull out àwọn ṣì ń believe pé PDP tó ń control your state tó win gbogbo local government how can a whole party one party go win gbogbo local government and you expect development kátẹ argue pé okay Nigeria is meant to be working báwo ni party kan ṣe lè win and the same thing happen in Lagos wọ́n jẹ́ kí any other party kó win local government wọ́n máa ń rí gẹ̀mọ́ra wọn lọ́wọ́ ni that is because ẹ̀gbin tẹ́ ń gbé yẹn ẹ prefer like that ìṣẹ́ àti ìyà ó ti wà nínú bloodstream wa so a ti use more for a very long time gbogbo tó dẹ̀ ń ṣẹlẹ̀ yẹn part of slave trade táwọn òyìnbó dálẹ̀ nìyẹn so wọ́n jẹ́ ká ríra wa as people that can develop yàtọ̀ sáwà táwa travel out àwa ta travel out táwa ti rí pé kí mélòó lóyìnbó lè ṣe èmi ò lè kọrúkọ ẹ̀ kò lè kọrúkọ ẹ̀ àwọn òyìnbó tẹ̀ ń rí yẹn àwọn tó kàwé wà nú wọn àwọn tó kàwé náà lọ máa ń prepare láti fi ṣe gọ́fmẹ̀ntì tiwọn náà tó bá ti rí wọn ẹni tó bá ti wà ní that lineage wọ́n máa gbọ́ àwọn náà lọ sí Oxford, Cambridge, London School of Economics so they will prepare them for the future láti lè di MP láti lè di this but ẹni tó jẹ́ the basic person in the society Colin Forunke, the young 14-year-old boy, I believe he's a Yoruba man, he's a Yoruba boy, based on the name, if not otherwise, but he's from Nigeria, based on that name, I might be wrong, that was stabbed to death in UK. I will not say more than that, but Colin Forunke, Forunke. Most of them pé kò síbi tí kò sí ṣe. Ó ń lọ sí school ni, kó tó di pé ọlọ́jọ́ dé wá bá. You wondering pé Koiki ní London yìí náà bẹ́ẹ̀ nǹkan ṣẹlẹ̀ ní London yìí yẹn náà bẹ́ẹ̀ ni mẹ́wàá ṣẹlẹ̀ but mẹ́wàá tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yẹn tí wọ́n rò pé ó máa lọ ní bó ṣe ń lọ tá a bá pull out mo sọ fún yín léèyàn sọ̀rọ̀ èèyàn ṣe pé lè ṣoríire nínú Nàìjíríà kò sí bí èèyàn ṣe lè ṣoríire torí oríire tó wà níbẹ̀ has been pulled out. So many of you are just walking corpse. You are dead already. You are a dead walking corpse. C-O-R-P-S-E. Ẹ̀kànrin. Ìyẹn lẹ́yìn bí egbére. Ẹni tọ́rọ̀ bá ti yé kò ní láti wà upset pé ọ̀rọ̀ àwa ló ń sọ̀rọ̀ sí báyìí. No. Ẹ̀yin ti understand pé future tá à ń sọ yẹn kò ń ṣe future gbẹ̀gìrì àtẹ̀bà. Future báwo ni identity wa la ṣe máa rectify ẹ̀ bàbá kan send video kan mo rí lórí group kan wọ́n send ẹ̀ mo gbọ́ wọlé help us share this video help us share they are going to kill 250 Nigerians in Ethiopia. Do you know why? Because of the passport Nigeria ló ń fáwọn èèyàn ní problem during a bẹ́ẹ̀ mi ṣe wà yìí Ọlọ́run ní jẹ́ kí n tún travel pẹ̀lú Nigerian passport lọ sáwọn ìlú kan láyé
especially African countries, is a bastard continent. Táwọn òyìnbó ti bá tiẹ̀ jẹ́ gidi. Àfi táwa bá pull out, let it rectify some of the damages. For the fact that you have a Nigerian passport, you travel to certain countries, you are on your own. Think of combat shele. One power paisibe ko siba ban any to show anything say. That is the kind of country. You want to travel, fair enough. Kò sí nǹkan tó miss. Ìyà tó kàn jẹ́ wọ́n ní pé inú Nigeria tó wà, kò sí development, kò sí nǹkan. O lè lè rí development nítorí pé wọ́n prepare Yoruba land for development. Lẹ́yìn táwọn bá ti gbádùn, bá rọ́kọ ya nísìn agbádùn, agbé jeep. Bá rí Alákìjà, á máa gbádùn ayé ẹ̀. But one thing we need to understand is that Belpe sínú Nigeria, bí Nigeria bá ṣì exist, táwọn òyìnbó fẹ́ jẹ́ kó exist, olórí burúkú láwọn òyìnbó. Olórí burúkú má ṣàǹfààní ni wọ́n. Àwọn gangan ní igi tó ń da gbogbo ẹ̀rú ní gbogbo àgbáyé títí dé ilẹ̀ Áfíríkà tó ń pè ní àti Nigeria. But one thing I can tell us is that self-determination, kí ni ìyàtọ̀ ẹ̀ àti restructure? Ẹlòmíì kan ń gbọ́ ni. Lóòrè jẹ́. Àwa sì fojú wo kì í ṣe àwọn Yorùbá nìkan ni à ń jẹ ní Nàìjíríà. Kò ń ṣàwa nìkan ni ìyà ń jẹ lóòótọ́. Kò ń ṣàwa nìkan ni ìyà ń jẹ. Ìyà ń jẹ àwọn ọmọ Ìgbò lọ́ṣẹ̀ sọ pé àwọn fẹ́ pull out. Not gbogbo ọmọ Ìgbò, olórí burúkú náà wà lára wọn tí wọ́n sì ń fi máa gbádùn kó máa jẹ mùlámùlá nínú government. But I can tell you that the majority of them are ready to pull out. And I'm still in very close contact with them, especially the Prime Minister, Simon Ekpa. Actually, we're in communication up to this morning. And I don't have to give you all the details. They will pull out of Nigeria. 1967 Kolawa this time around. Ẹ má doubt the capability àwọn Biafra. Ẹ má doubt it. Mo sọ fún yín pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ó sì máa padà sí negotiation. That's tí Tinubu bá fẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú àwa Yorùbá àti Biafra. And ọmọ Yorùbá tó bá sọ fún mi pé Koiki mo fẹ́ máa jẹ́ kó máa sọ̀rọ̀ àwọn Biafra, ìpìlẹ̀ máa gbà lẹ́nu mi. Mo sorry gan. Máa fún yín bá bá ìpè gidi. Torí pé à nífẹ̀ẹ́ wọn, so kí la wá ń parọ́ fúnra wa, kólúkálukú máa lọ kí Tinubu negotiate pẹ̀lú Biafra, kó negotiate pẹ̀lú Yorùbá àtàrẹwà, kó pè wá sórí round table, kí gbogbo wa jọ máa ṣe meeting, not in Nigeria, ní outside Nigeria, ní meeting yẹn máa wáyé. United Nations máa present, ECOWAS máa wà níbẹ̀, African Union máa wà níbẹ̀, representative olúkálukú máa wà níbẹ̀. Anything less than that, wàhálà ń bọ̀ gidi. Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ. Máa yín mú pé kí n máa play pé kò sí nǹkan tí Simon Ekpa lè ṣe. Màá sọ fún ẹ pé a ṣe mẹ́wàá. A ṣe kí ni? A ṣe mẹ́wàá kò dẹ̀ sí bá bálá nǹkan tí Tinubu lè ṣe sí. Amẹ́ríkà gan ò lè dá dúró. So ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ a máa negotiate ni. In tó bá ti mú negotiation wá, ẹ fẹ́ wàhálà ni. In títẹ̀ bá ti fẹ́ peace, wàhálà ni. If you refuse peace, problem ló máa mú wá. So to avoid problem, òun làwa ṣe ń sọ pé kí Tinubu jẹ́ kájọ jókòó, ìjókòó ọmọlúàbí. He might not agree with everything we want from the Nigerian government. Oh, normal nìyẹn. Èmi ò expect pé Tinubu kó sọ pé ẹ̀yin ọmọ Yorùbá ẹ máa lọ. But ó gbọ́dọ̀ jókòó pẹ̀lú wa torí òun ò kí ń ṣe gàǹbàrí bíi Buhari. But one thing is, kí ló ń pè ní self-determination? Tó bá tẹ̀ ń gbọ́ self-determination tó ń sọ yẹn, kí ló mì sí wọ? Kí ni understanding ni wọ? A máa sọ̀rọ̀ ọ̀rọ̀ nǹkan kan, ẹlòmíì ọ̀rọ̀ nǹkan mi ló tún fi máa divert wá sí. Bá post comment mo bá rí mo ní answer.
bá dé ibi tá à ń lọ àmọ́ orú ìjọba tá fẹ́ ṣe. The first thing is ṣáwọn èèyàn wá ní understanding interface ṣe gan kó tó máa sọ̀rọ̀ irú ìjọba wo la fẹ́ ṣe. Torí ọ̀rọ̀ òmùgọ̀ lẹ́ máa wá béèrè. Irú ìjọba wo ló ń ṣe Nàìjíríà nísìn? Ṣé ìjọba tó ń ṣe Nàìjíríà, ṣé ìjọba yẹn la gbà lọ́wọ́ òyìnbó ní 1960? Ṣé challenge ẹ̀yin òmùgọ̀? Ẹ̀yin òmùgọ̀ challenge yìí tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ kẹ́ jáde kẹ́ protest pé irú gọ́ọ̀mẹ̀ntì kọ́ la gbà náà ní 1960. Ṣèbí gọ́ọ̀mẹ̀ntì kó lúkálukú máa lọ ṣe tiẹ̀ ní Western region kó tó di pé àgbúrò sì dá gbogbo ẹ̀rú. Kó tó di pé àwọn military tí British ń support ní background. Torí kò sí kú kankan tó ṣẹlẹ̀ ní gbogbo Africa táwọn olórí burúkú yóò mọ̀ nípa ẹ̀. Irú ìjọba ọ̀la irú ìjọba Yorùbá máa ṣe tá a bá gba gọ́ọ̀mẹ̀ntì òmùgọ̀ ọ̀dẹ̀ bomb bastard. A ní ká kọ́kọ́ gbára wa sílẹ̀ náà ká kọ́kọ́ mọ̀ pé self determination òun la fẹ́ fi gbára wa sílẹ̀. Ta ló máa ṣe gọ́ọ̀mẹ̀ntì yìí? Ta ló máa ṣe ìjọba? Ta ni head of? Ẹni tó ṣẹ̀ ṣe tán first minister níbi tí Máyégún gbé ọmọ 35 years old òun ló control bẹ̀ for 1 year. Ìlú yìí dẹ́ kẹ̀rí labroad tó bá ti feel pé n tó ń ṣe kò wà reasonable pé ó ní understanding pẹ̀lú àtàwọn ẹlòmíì ó máa resign. Kò ń ṣe dandan náà, kò ń ṣe ẹrù, kò ń ṣe politics ò ń ṣe family business now. Africa lẹ ti sọ politics the family business olórí burúkú gbogbo àwọn tó ń rọ ní operation nìyí. Ẹ wá máa bí àwa níbí ìbàyí lórí ìjókòó irú wèrè kan ló ń bí níbẹ̀ o ó dẹ̀ lè bómi padà máa bú bàbá ẹ̀ pé irú ìjọba olè máa ṣe tẹ́ bá débi tá à ń lọ. Ìjọba tó ń ṣe fún yín nísìn ṣé ìjọba tó yẹ kó máa ṣe nìyẹn? Ṣé federal system of government tó ń lò lẹ́nìí nísìn ṣé òun ń ṣiṣẹ́ fún yín? Ǹjẹ́ jáde kẹ́ protest? Ǹjẹ́ complain pé local government ò ṣiṣẹ́ náà? Local government tó yẹ kó jẹ́ the main connection pẹ̀lú aráàlú kò ṣiṣẹ́. We have 191 local government nílẹ̀ Yorùbá 774 ní gbogbo Nàìjíríà. Àwọn north ló ní tó pọ̀ jù. Kọ sí mi nínú comment section local government tó ló ń ṣiṣẹ́ ní gbogbo ẹ̀. Mo kí gbogbo ẹ̀ tẹ́ darapọ̀ mọ́ wa. Kí ni wọ́n ń pè ní self determination? Àti pé kí ló dé tí bàbá Bọ́lá Ìgè ṣe ń sọ pé àwọn ọ̀kan á máa kùn bí egbére? Ẹ wò gbà tí bàbá yẹn ti sọ̀rọ̀. Ṣé mọ̀ pàwọ̀ tẹ́ gbọ́ fídíò yìí tẹ́lẹ̀ rí bẹ́ẹ̀? Àwọn ọ̀kan á máa kùn bí egbére. Kò dẹ̀ ń ṣàwa nìkan nìyà ń jẹ. Ìyà tó ń jẹ Lékan òun náà ló ń jẹ John. Epo tó ń ṣẹlẹ̀ nísìn crisis. Ẹ̀yin ọmọ APC ṣe lọ́rọ̀ epo níbi tí ṣe mọ̀ pé ní Ọbalẹ́ndé wọ́n para wọn lánàá látara pé a máa rẹ́pọ̀ àní rẹ́pọ̀. One person was gone dead. Kì má tàbọn. Wọ́n pa èèyàn kan. Ẹ̀mí kan tó bá dẹ̀ ti lè bọ́ tí kò ń ṣe látara pé Ọlọ́run ló ní kẹ̀mí ẹ̀ kó bọ́. Right? Tó jẹ́ pé ẹ̀mí tẹ force kó bọ́. Àwọn ẹ̀jẹ̀ ìbí yẹn máa bí yín. Kí la lè ṣe fẹ́ ra epo? Kí la lè ṣe fẹ́ ra epo tó di pé yàn para ó ń dòkú? Wọ́n ní ọlọ́pàá ló ṣùtẹ̀, àwọn kan ní DSS ni, àwọn tó ṣùtì ti sá lọ, wọ́n ti jó police vehicle yẹn. Ọ̀rọ̀ aláàdì ọlẹ́lẹ́yìí ní Ọbalẹ́ndé ìyẹn lọ bẹ́ẹ̀. Wọ́n ní ọjà kan náà mo rántí ó wà lórí website wa. Wọ́n ní àwọn woodlums, àwọn ọmọ ọ̀tá, àwọn bára wọn jà níbi táwọn èèyàn struggle láti lè make ends meet. Wọ́n bọ ọjà yẹn jẹ́. Àwọn wo ló produce àwọn agbèrò tọ́ọ̀gì yìí? Èmi ò fẹ́ máa pè wọ́n ní agbèrò thugs. Àwọn olórí burúkú politicians yìí láti Yàyà Bello àti Yayi àti Dàpọ̀ Abíọ́dún àti Sanwó-Olú olórí burúkú ní gbogbo wọn látòkè délẹ̀ tó ní ṣoríire. Àwọn ló dá gbogbo àwọn agbèrò yẹn sílẹ̀. Gbogbo tí ó wà nílẹ̀ Yorùbá lénìí ó tó gbogbo wa jẹ tá bá ní ètò fún. Gbogbo ọ̀fẹ́ jẹ́ kẹ́ lé ètò nítorí pé wọ́n mọ̀ pé self determination tá à ń béèrè fún yẹn ìyẹn máa mú ètò gidi wá tólúkálukú máa wà accountable accountability gidi máa wà. Ṣèbára àwọn tó nílùú yìí mo ń bọ̀ mo fẹ́ fún yín ní breakdown kan. Àwọn bosses tẹ̀ ń rí tó ń lọ nílùú yìí gbogbo wọn ló ní different operation tí àwọn kan ló gba contracted. Àbọ̀rọ̀ mi yìí
àwọn kan ló gba contract àwọn bosses yẹn. Ẹ̀yin kàn rí red bosses, but àwa tá wà nínú system mọ̀ pé each of the bosses, àwọn kan wà wọ́n pè wọ́n ní arrival, àwọn kan wọ́n pè wọ́n ní go ahead, àwọn kan wọ́n pè wọ́n ní metro line, àwọn kan wọ́n pè wọ́n ní stagecoach. Each of those bosses yẹn, each of this company, wọ́n wá ní àwọn tí wọ́n máa ń bid fún látọ̀dọ̀ central fóònù ti ringo. Wọ́n wá ní àwọn tó máa ń bid fún. Tó bá ti wá gba bidding nìyẹn, àwọn máa wá need the staff tó máa ṣiṣẹ́. Wọ́n wá ní gbogbo routes. Some of them have nothing less than 5,000 workers tó ń bá wọn ṣiṣẹ́. 5,000 workers láwọn tó ń bá wọn ṣiṣẹ́. Ṣé mọ̀ pé we can have the same process ní gbogbo state ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan. So ó máa tó everybody jẹ́, everybody máa wà okay, but because àwọn kan fẹ́ ní jùyàn kan lọ, wọ́n ti dá gbogbo ẹ̀rú bí ẹsẹ̀ télọ̀. Àwọn wo ló dàrú? Àwọn olóṣèlú. And they've made it very difficult for people. And that is why today the killings and the crime against humanity, kò tí sa àwọn tó wá bosses nìkan bó ṣe sọ, kò tí sa àwọn engineer tó máa fix boss yẹn, kò tí sa àwọn tó máa different roles, àwọn tó máa wà lọ́fíìsì, àwọn tó monitor ẹ̀. Nísìn mo ti bá fẹ́ kúrò nílé mi nísìn, right? Fóònù ni mo máa ń fi check bus time. Ó máa sọ ìgbà tí bọ́ọ̀sì máa déwájú ilé mi fún mi àfi tó bá ń run late. Gbogbo kíní tó wá jẹ, but because wọ́n ò fẹ́ jẹ́ kẹ́ fẹ́ self-determination tó máa fún wa ní full autonomy as a country, wọ́n sì fẹ́ jẹ́ ká máa lo system Nàìjíríà tó mọ̀ pé system Nàìjíríà yẹn tó ń wá láti federal tó ń fún àwọn state governor ní immunity tí wọ́n fi ń jalè títí débi pé tó bá parí tenure wọn, Yàyà Bello nísìn ẹnu láti ìgbà tí EFCC sọ pé àwọn fẹ́ gbé báyìí wọ́n ì tí rí gbé. Wọ́n ì tí rí gbé. Ṣé irú life yẹn la fẹ́ máa continue? No, irú life yẹn ò lè continue. And this is the reason why tí àwa ṣe wá ń sọ pé self-determination yẹn ó dà pé ìyẹn fẹ́ pé ju restructure táwọn bàbá yìí ń béèrè lọ́nà. Because tá a bá ṣe ní ká máa restructure Nàìjíríà, kí lẹ fẹ́ restructure nínú ẹ̀? Táwọn ẹ̀yà kan tún máa wá di wọ́n máa pọ̀ mọ́ wa lọ́wọ́. Kí ni mo sọ lánàá nínú ètò? Kí lẹ rò pé UK ṣe ń push àwọn èèyàn jáde? Migration ni. They want to keep to reduce the migration, the numbers. One in last year, January, 34,000 people wọlé. Ní January this year, the number reduced to 6,000. Kí ló rè pó fà? Because wọ́n ní kẹ́ni kankan máa mú, máa tún, òjò bó fẹ́ wá ṣiṣẹ́, no fẹ́ wá kàwé, ẹ má mọ ọmọ ẹ dání náà. Fọmọ ẹ sí Africa, fi sí Asia, fi síbi tó wà, má tún kọ́ àwọn yẹn wá sí bíbá, kọ́ má wá di kíni, kọ́ má wá di bọ́dì mọ́ wa lọ́wọ́. Nígbà tá a bá ti pọ̀ jù, báwo la ṣe fẹ́ tọ́jú ara wa? Resources tó yẹ ká fi tọ́jú ara wa, ó wà lọ́wọ́ àwọn kan. Wọ́n ò jẹ́ kí resources yẹn, wọ́n ò jẹ́ kó spread. Mo rí bí a lórí Facebook ni bí a lórí Twitter tó ń pè ní X. Mo wá rí tí wọ́n sọ̀rọ̀ nípa ẹja gbọ́ bàbá ìtàn lélẹ̀ mi, ẹja gbọ́dọ̀. Bí Yorùbá ti bọ̀ wọ́n ní àrùn tó ń ṣe ojì náà ló ń ṣọ̀ọ́dún. Ohun tó ń ṣe Agbọ́yadé kọ́ o. Ìyà tó ń jẹ tó bẹ̀rẹ̀ Abẹ́òkúta ń bọ́. Òun náà ló ń jẹ sílẹ̀ ní kò jágbó. Èmi tó bá pa bàbá púpọ̀ ní Adó-Èkìtì kọ́. Tí ó yàtọ̀ sí èyí tó pa Ìkejì ní Abakaliki.
mo sọ èkejì ní ìsìn wá rántí tí wọ́n láyé ló ń jẹ́ kí rántí o nígbà tí a wà ní Obuga ẹ̀yìn náà àti gbọ́ olóyè Akíntọ́lá ló ń pè ọ́gà ní Obuga ó wá polongo ẹgbẹ́ NNDP ẹ̀sà òkè ló wá tún bí ọ. Mo kí àwa Comfort Ológunjà, mo kí dáadáa pé ẹ káàbọ̀ sórí ètò, mo kí gbogbo èèyàn tí ẹ wà lórí ètò pẹ̀lú wa. Ẹ̀kẹ́ tó bá ti kọjá ẹ̀sà wípé ẹ̀ lọ sókè ìbẹ̀sì. Ilé àwọn èdè Chúkwúlù. Ṣé mọ̀, àwọn náà ṣe àjọ̀dún pàtí NCNC àwa ní ọgbà àgbà yẹn. Ló máa kúkú mú ìgè àti Chúkwú ló máa pa pọ̀. Mi mọ̀ bóyá Bọ́lájí wà ní tí Bọ́lájí bá wà ní gbogbo ilé yìí òkèèrè tó bá di ọ̀rẹ́ ní aṣọ fún ẹ̀. Ṣèpá Akíntọ́lá ó lọ sí òde. Ló wá ní wọ́n máa sọ men of integrity bẹ́ẹ̀ làwọn kan wà ní tí wọ́n integrity o. Tó bá rò pé there are many men of integrity, kò sí púpọ̀ nu wọn mọ́. Mo kí ẹ easy brother mi, thanks for the super chat. It's coming up to 2 o'clock in UK, and today is the second day of the month of May 2024. Mo fi àsìkò yìí mo fi ń kí gbogbo àwa Koiki family pé a kú ìrántí bàbá wa tó bá máa fi di ọ̀la. It will come up to about 42 years that I lost my dad. Mo kí gbogbo Koikimedia family, or gbogbo Koikimedia. Koiki, mo tún fi media sí bọ̀ Koiki, láti Ìjẹ̀bú-Òde títí dé Benin Republic. Our family are also connected to Benin Republic. I just found out that recently. So it's a very good thing to know that. It's good láti mọ root àti background ibi tí family ẹ̀ bá ti wá. Mo kí gbogbo àwọn Koiki tó ń bẹ ní gbogbo àgbáyé. Some of them might not agree with my views, and some of them will have cut out from them, especially after the movement started some 3.5 years. So one may be shameful for social media. Some of them were still very close, and some of them are still in politics that I'm aware of, member of APC and PDP. So you can see that I'm fighting all battle, from back to back. But Modupepe Baba to fi spame to fi biro emi kale o bi nkan to da kale. I didn't have the privilege to know him fully. I was probably just about 3 years old when he died. But in to ṣe kale agboríṣiríṣi ìtàn tó ṣe. He was a giver. He gave up to the last time he died. You might not know him,
but you might have heard about his song through Ebenezer Obey. Bàbá ẹ̀ ṣì wà láyé, k'Ọlọ́run bá túbọ̀ lọ́rọ̀ ẹ̀mí bàbá yẹn kó pẹ́ fún wa, k'Ọlọ́run má mú un lọ láìpẹ́ fún wa. Tó bá mọ tán pè ní Koiki, á jẹ́ pé o gbọ́ Obey débi tí ó kí bàbá tèmi. Tó bá jẹ́ pé o gbọ́ Obey dáadáa, àbí parent máa ń gbọ́ Obey nínú ilé, ó possible pé kó ti gbórúkọ yẹn kó wá máa gbá ṣé the same Koiki yẹn náà. Bẹ́ẹ̀ ni bàbá mi gangan nìyẹn, Alhaji Ọmọ́táyọ̀ Mojeed Koiki. Ó bá onílé ṣe, ó bá àlejò ṣe, kò dalẹ̀. Ìyẹn mo sì sọ pé ìtawà gbé dání kò ń ṣe torí ta fi jẹ níbẹ̀. Ibi tí èèyàn bá ti ń ṣe nìyẹn bá ti ń jẹ. By the end of the day, bàbá tí ó bí àwa tó ṣú àwa kalẹ̀, ó ti ṣiṣẹ́ sílẹ̀ tó pọ̀. Ara iṣẹ́ yẹn ni ẹ̀ ń jàǹfààní ẹ̀ lénìí. Ara iṣẹ́ yẹn lẹ̀ ń jàǹfààní ẹ̀ lénìí. Mo dẹ̀ dúpẹ́ pé irú àwọn bàbá yẹn wọ́n báyé jẹ́ káwọn tó lọ pẹ̀lú gbogbo àwọn ọ̀rẹ́ wọn náà. Àwọn fẹ́yàwó níyàwó, wọ́n ń ṣe jagbajàgba. Kò ń ṣe gbogbo òṣì tó ń ṣe nísìnyí, gbogbo àwọn olórí burúkú tó ń pera wọn lágbàlagbà, àwọn àgbà òfò, àwọn àgbà má dàtọ̀, má dànù. Kíyàn sì dàgbà kó má lè lo future pé àwọn ọmọ tó tẹ̀ ń bọ̀ lẹ́yìn ìwà yìí báwọn ni tí wọ́n ṣe máa rí. Ìyẹn làwa wà concern about. Okay? Tó bá mọ̀, wọ́n ní tẹ́gbẹ́ bá ń dára látọ̀dọ̀ olórí ẹgbẹ́ ni. Bẹ́nìkan kó mọ kájọ máa kó. Bẹ́nìkan ṣẹ̀yẹ ká bá ṣẹ̀yẹ, wàá bò láṣìírí. Nítawọn bàbá tí wọ́n ń ṣe níjọ́ náà nìyẹn. Àwọn máa ń bọ̀ àṣírí fáwọn èèyàn ni. Ìyẹn mo ṣe máa ń wọ́ndà nísìn pé kó má yẹ pé olóyè gan fẹ́ relate mọ́ bàbá mi gan. Torí bó ṣe máa ń ṣe gbà máa ń bí, mo ṣe máa ń bí, ṣé olówó lẹ́yìn ṣá? Ẹ mọ̀ kí n máa ń sọ ní gbogbo gbà. Because sometimes I wonder the way he operates. Àwọn kan náà wọ́n ṣiṣẹ́ fún olóyè lèmi ṣiṣẹ́ fún o, àti bàbá Akíntóyè àtàwọn ọmọ Yorùbá. Àwọn kan máa náà wọ́n ṣiṣẹ́ fún olóyè lèmi ṣiṣẹ́ fún. Dr. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà aka Ìgbòho, òun lèmi ṣiṣẹ́ fún. Professor Adébánjí Akíntóyè ni mò ń ṣiṣẹ́ fún. Ọ̀túnba Démọ́lá ni mò ń ṣiṣẹ́ fún, àtọmọ Yorùbá. Ó lè mọ bàbá mi, ìyẹn ló ṣe máa ń tọ ẹnu tapatapa lórí social media. Ṣé bàbá ti ra Mercedes Benz rí kó tó kú? Bẹ́ẹ̀ ni, brand new. Àwọn ń lò Tòkunbọ̀ brand new láti Germany, wọ́n máa deliver fún wọn sínú ilé. Bomb bastard. Mo kàn ní kí n fi yẹn kí n fi knock orí yín off. Èèyàn máa lè kéékèèké tẹ́ máa wá sọ ẹ̀yin tẹ́ṣẹ̀ bẹ̀rẹ̀ lórí TikTok. Vision tí mo sì tèmi rí tó fi sá kúrò Nàìjíríà. Vision yẹn náà lantan rí nísìnyí. Kí ló rò pé àwọn èèyàn ṣe ń sá kúrò Nàìjíríà? Vision yẹn àwọn màmá tàwa ti rí ní 30 years ago. Àwọn ọkọ̀ ní understanding pé ó jẹ́ ká dá dúró gẹ́gẹ́ bí ìlú. Àwọn kan wò pé nǹkan tó ń lọ yìí kí ni ọlọ́mọ ẹ̀ka alájà máa lọ máa tọrọ magi. Àìmọye alájà tó ń tọrọ magi nísìn ládùúgbò. Alájà yìí tẹ́ gbà lánàá ẹ̀ tí sanwó ẹ̀ má bínú sí mi, àwọn ọmọ yín náà ni. That is the vision that my mom saw ní 1990 tí dọ́là ti wọ 40 naira. Ó yá dànù, ó dìjà, ó di wàhálà láàrin family. Níbo lẹ máa kọ́ àwọn kéékèèké yìí sí? Ìyá mi ní ká má worry. Wọ́n á lọ dà wọ́n sí boarding school. Èyí tó bá cost òun wọ́n á máa ná. So when some of you don't understand that, àwọn parents wa kan rí, but wọ́n mọ bó ṣe fẹ́ process ẹ̀. Wọ́n jẹ́ pé mọ́mísí mi ò kàwé. Secretary ni. Dọ̀la mọ́mísí mi máa ń correct English mi. Tí bá write nǹkan kan máa pè mí pé English yẹn lọ edit ẹ̀. Kò ń ṣàwọn how can a graduate and gbogbo university tẹ̀ ń lọ fake ni fake. A ní ká padà sínú self determination, ká bẹ̀rẹ̀ sí tòótọ́, kò ní pẹ́. I am 40 plus within 20 years gbogbo tá à ń sọ yìí Dubai a máa lé wa mú ni. Kí la fẹ́ lọ máa ṣe ní gbogbo Dubai? Kí la fẹ́ ṣe ní Europe? Kí la fẹ́ ṣe ní America? Kí la fẹ́ máa ṣe ní Asia? Kí la fẹ́ ṣe ní àwọn èèyàn wà níta nísìn tó rí kankan ṣe. Ẹ̀yin lè mọ̀ ṣé mọ̀ pé àwọn àgbéṣẹ́ ìdání many report oríṣiríṣi àbútọ́ ìlú tó lúkálukú wà. Ẹlòmíì kọ̀ wà nílùú kan nísìn kò rí kankan ṣe, ó dẹ̀ táìmù dẹ̀ ń lọ.
Ti get me ẹlòmíì wà nílùú kan báyìí nísìn ẹlòmíì wà ní UK gan UK táwọn sọ yìí kò níwèé tó bá dẹ̀ níwèé ò lè ṣe kankan àfi tó bá lọ ń ṣe backdoor èmi ò dẹ̀ mọ̀ ń pa yẹn torí as a journalist I will not encourage that and I will not support that. Kódà ìyàwó mi máa ń bá mi jà pé ọ̀rọ̀ migration yẹn pé kí n wà very careful òun fẹ́ kí n máa sọ lórí social media mo ní as long as tí n bá ti sọ nǹkan kan tó contradicting tó fi sọ ayé tá à ń gbé kọ́ ló yẹ ká máa gbé ayé ìbànújẹ́ là ń gbé tá kàn ń deceive ara wa ẹlòmíì nísìn ó ti díò pé kó padà sílé ilé kò ń ṣe gbogbo èèyàn ló lè padà sílé lóòótọ́ but ẹlòmíì ti díò pé kó padà sílé ilé tó fẹ́ padà sí yẹn ó fẹ́ gbé gbogbo program tóun ti ṣe gbogbo study gbogbo lecture gbogbo iṣẹ́ ìlú yìí abroad is a new retrainer a fẹ́ wá develop ẹ̀ sí brain ẹlòmíì gbogbo ilé tá à ń sọ lójoojúmọ́ ta fi ń educate ara bí ìgbà tíyàn mọ̀ èèyàn pọ̀ sẹ́lòmíì yẹn la ṣe ń pè ní lecture room mo kí ẹ brother mi triple DRS èmi ò tẹ́ mọ̀ pé ilẹ̀ máa ń fún mi lówó látijọ́ yìí àfi bẹ́ẹ̀ ṣe sọ lánàá yẹn kò ní bàjẹ́ fún yín láéláé mo nífẹ̀ẹ́ yín tó pọ̀ kò máa ń rí àyùbá àṣà ilẹ̀ yìí ẹ̀yin tẹ́ máa ń fún wa ló ẹ máa jẹ́ ká mọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ká lè máa kí dáadáa ẹ̀yin tẹ́ fún ẹ má wọrí mo mọ̀ pé tẹ́ bá ní ẹ̀ fún wa Koiki yé gbáwó lórí social media kò ní dá fún ẹ ìyẹn ò ní kẹ́ má dá ẹ̀gbọ́n kan pè mí lánàá ó ní Koiki ṣe dáadáa mo ní kí ló dé ẹ̀gbọ́n àgùzóbà ni wọ́n ó ní ẹ̀ polówó YSDM account yẹn dáadáa tó ìyẹn kan níwà pẹ́ láyé àwọn tó ń comment yẹn ẹ mọ̀ pé comment máa ń jáde lórí Twitter ẹ ṣe gan ni ìsìnkú kankan tó máa wá lójú wa nísìnyí àwọ̀ níbi kankan tá à ń lọ èmi máa dàgbà ju bàbá mi lọ gbogbo eyín mi èmi àti ìyàwó mi a máa lora wa gbó ni àfá mi kan ló máa sọ bẹ́ẹ̀ a níwà àti ìyàwó ẹ máa lora yín gbó ni mo ní bẹ́ẹ̀ ni dádì mo kí alájà Fatima a máa negotiate lórí YSDM account mo bẹ̀ wá mo mọ̀ pé Dúpẹ́ Onítìrí ti dànkan rú gan ó ti deceive ọ̀pọ̀lọpọ̀ wa tó pọ̀ ẹ má dáwó mo kí ìyá mi First Bank ìyá dáadáa mo kí West Bay Òmìnira Yorùbá ẹ má ká máa dárúkọ kí ó má gba time wa bó mo kí gbogbo ẹ̀yin tá wà lórí ètò thank you so much ẹ̀yin tá wà lórí Instagram ẹ jẹ́ n start eléyìí náà so that ká lè capture Instagram méjì since the àti gba call àbí anything mo kí gbogbo yín thank you mi ṣe rí ẹ̀yin tẹ́ bá ń lọ káàkiri àwọn ajá burúkú tó máa ń pè ní pitbull yẹn ẹ sá fún wọn pitbull go on rampage in Philadelphia àwọn ajá yẹn burú gan o kò sájà kankan tó nice o bí ṣe dàgbà tó ìmọ̀ máa ń sáfájá o mo ṣeré ajá o wọ́n sọ fáwọn ọmọ mi lébọ̀ wa gan tó lájá gan máa ń sá fún ni o kí ni mo fẹ́ fààyàn bẹ̀ ni pé lórí account YSDN tán ní ká máa dá sínú ẹ̀ mo mọ̀ pé gbogbo àwa mídíà lẹ́ ń ṣe sí níbí ṣe sí lọ́hùn mo rọ̀ wá mo bẹ̀ wá ẹ jẹ́ ká jẹ́ kí YSDM account yẹn ẹ jẹ́ ká fi ṣe priority ṣe rí jàǹbá tí Dúpẹ́ ṣe fún wa ó take advantage wa gan kákọ̀ gbà pé bó ṣe wọn Ọlọ́run nìyẹn ní jàǹbá tí ìyá yẹn ṣe kò ń ṣe kékeré rárá mo wá ń bẹ̀ wá ẹ lọ sórí ysdm.org ẹ make it as a mandate níjọ́ rẹ̀ sẹ́ndẹ̀ ṣé ó ti pẹ́ àbẹ̀ ṣe sẹ́ndẹ̀ ní sá èèyàn kan náà send owó sí mi pé ṣé mo ti rí tó bá yẹ pé tó ti pẹ́ ó ṣeé ṣe kí ti rí wọ́n dẹ̀ pẹ́ ṣe sẹ́ndẹ̀ ni màá mọ̀ létà màá check account ní PayPal yẹn mo bẹ̀ wá mo rọ̀ wá èmi ò ní torí pé ẹ fẹ́ fún wa lówó irú èmi pé máa fún mi lówó ká má polówó YSDM no it will be very stupid of me I am very sorry no a gbọ́dọ̀ ṣe kí ni I'm sure I've seen it mo rò pé recent ni mo ń wo figure yẹn I'm sure I received it yes I did yeah
50, yeah, I think I did. Ẹ ṣé gan ni sir. Ẹ̀yin tẹ́ ń tọ́jú wa náà nìyẹn. Àwọn owó tẹ́ ń fún wa yẹn náà la fi ń sanwó ilé, la fi ń sanwó dis. Ẹ̀hàn pé mo níṣẹ́ lọ́wọ́. Mo níṣẹ́. Freelance ni mí. Mo dẹ̀ gbọ́dọ̀ support ìyàwó mi. Ìyàwó mi ṣiṣẹ́ lóòótọ́. But ẹ mọ̀, iṣẹ́ tèmi gbé dání tí bá tún ní mo lọ wáṣẹ́, ó máa gba time mi gan. Wàláì, ó máa gba time mi gidi gan. Tí bá lọ faṣẹ́, ìyá mi mọ̀, mọ̀mísí mi mọ̀, ìyàwó mi mọ̀. Nígbà tí mo ṣe ń fa gburu gidi, wọ́n máa ń bẹ̀ mí gan ni, máa ń tajà káàkiri ni. Mo ní van. Mo ti sọ story yẹn rí. Car boot 10 years ni mo fi ṣe car boot. O lè bá mi nínú ilé níjọ́ Sunday, kò sí kíní kan mi pẹ̀lú òtútù. Mo máa dira ní bí bàbá Suwe. But ẹ mọ̀, èèyàn máa ń move on, èèyàn dẹ̀ máa ń progress. Àti fọbọ́, àti nulẹ̀. Àwọn kan tẹ ní ṣé ẹni mo fi ń tọ́jú àwọn ìyàwó mi, mo ní ìgbà yẹn wá ń kọ́. But ẹ jẹ́ ká sì fi yẹn sílẹ̀. Ṣé rí lórí YSDM account? Mo bẹ̀ gbogbo wa pátá. Kò ń ṣe pé mò ń rọ̀ wá pé mo mandate. I can guarantee that the YSDM account is a very, very confirmed account. Ẹ ṣé gan ni bàbá mi Soon Odu. Thank you so much. Mo bẹ̀ wá. Èmi náà máa try láti set up tèmi náà. Ó lè máa pọ̀ bóyá £5. Ẹ hàn pé mi ní bùkátà tó pọ̀. Èmi náà máa ṣe tèmi. Máa set it up. Mo bẹ̀ wá, mo rọ̀ wá. Let us keep that YSDM account going. Ẹ̀yin tẹ́ ń follow platform ti Koikimedia. Àtẹ̀yin tẹ́ ń follow àwọn platforms tó kù náà. Ṣé rí gbogbo awuyewuye, wọ́n kówó jẹ, wọ́n ṣe kinní kan. Òkè wọ́n kówó jẹ. Kò síbi tí kò sí ṣe. Koiki wọ́n náà ti kówó jẹ, ó lè ní òkè agree àti kówó jẹ. But chama wa torí yẹn sọ pé ní ìdówó mọ́ láti fi ṣe operation tá gbé dání. Lóòótọ́ àwa tá wà ní back end. Ṣó máa pè mí ni? Ó máa wálé? Okay. Àwa ẹ ṣé gan ni bàbá mi Ayọ̀ Akínrìnọlá fún wa ní owó ńlá tó pọ̀ $50 lórí super chat. Super chat yẹn orí backup channel YouTube wa nìkan ló wà. Koikimedia wọ́n ti lọ́kẹ̀ àrírí monetization lórí ẹ̀. Kódà wọ́n náà wọ́n gbà píìlì mi. Wọ́n ní ẹ̀kọ́ close account Koikimedia yẹn gangan. Ìtọ́ ẹ̀kọ́ àwọn ṣe gangan nìyẹn. But torí pé UK ni mo wà and there are some legal things tí mo bá wọn fà. Láì mọ̀ obìnrin okay sister mi mo ti rí yín. Okay, mo ti rí okay, máa ká tún lọ sí àwọn doctor wa nìyẹn. Ẹ kú tọ́jú. Àwọn ọmọlúàbí apparel ẹ ṣé gan ni. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Ṣé rí the YSDM account? Ẹ jẹ́ your glasses mi kẹ́lẹ̀ lójú mi dáadáa. Mo bẹ̀ wá ni. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà náà. There is a Naira account on it. There is no amount of money tó pọ̀ jù. Let us make it as part of pé okay, in tó bá fi pé wọ́n lè fi ṣe lọ́mọ máa fi ṣe. Èmi ò wà níbi pé ká má béèrè for accountability pẹ̀lú YSDM pé mo lọ náwó sí kí ló ń fowó ṣe. But tẹ̀ tí rí enough owó níbi pàtẹ́ ń béèrè pé kí ló fowó ṣe. I'm not making this up now. Ẹ mọ̀ pé mo wà ní back end. I know what is happening. Kò ní wá jẹ́ pé torí ẹ̀ka wá ní wọ́n ti Fúlàní wọlé bẹ́ẹ̀, àwọn boys wa wọlé síbẹ̀, wọ́n ti bá ní àwọn boys wa, àwọn tó jẹ́ bí alè ní àwọn vigilante, àwọn kan máa ní àwọn warrior, kò sí nǹkan tó ń jẹ́ warrior. Tí ní enough láti lè sọ pé a ní sójà tiwa. Àwọn ń ṣe àwọn dúpọ̀ ní tìrì. Òmò ìtọ́ fi ń train sójà ni. Ṣé mo ìtọ́ ń ta AK-47 ẹyọ kankan? It's more than 5 million. Brand new. Kò cheap. Lówó yẹn bọ̀. Lówó pé ká protect ilẹ̀ Yorùbá láti lè ṣe flyers, káwọn YSDM ṣe campaign and awareness. Paper Nàìjíríà tá bá sanwó síbẹ̀ wá fi advert jáde fún wa. Inter ṣe ìyẹn la ṣe sọ pé self determination ni.
ó wá yà mí lẹ́nu pé irú bàbá Fẹ́ Babalọ́lá lè máa lo irú èdè pé secessionist ni wá as a learned man. Kì í ṣe bá Tinubu gọ́ọ̀mẹ̀ntì jà ó, ẹ gbọ́ mi dáadáa. Koiki a máa bá Tinubu gọ́ọ̀mẹ̀ntì jà ní àìtí ìbàjà a ṣì ń negotiate lọ́wọ́, and that negotiation bó ń pẹ́ kí ní tẹ̀ ń ṣe yìí ń pẹ́ Koiki, ìyẹn ló ṣe ń pè ní self determination. Tó bá jẹ́ pé a fẹ́ dàrú gidi, number one, tẹ̀ ní kọ lẹ́tà sí Tinubu, a máa dàgbòrò orú rẹpẹtẹ, tá máa dá gbogbo ẹ̀rú tí kò ní sílé, tí kò ní sọ́nà tó máa gba anybody. But tí dé stage yẹn, mo sọ pé kò like pé kíru stage yẹn máa wáyé, but for now we are not even close to that stage. It is still a negotiation and awareness. And our Instagram, I'm going to restart it to report 22 seconds. So let me just restart it and come back again. My name is OLAYOMI KOIKI. Self-determination ni mo gbé wá bá yín láàárọ̀ àbí lọ́sàn-án. Kí ló ń pè bẹ́ẹ̀? What is, thank you so much, Sister Doyin, for the super chat. I am grateful for the love and the respect that everybody have for us, not just myself. Should see it as the money that we used to buy beer for enjoyment. Beer bomb is so triple DRS. You can be pé Koiki, mo lè fi máa fọwọ́ kan phone yẹn torí sometimes kó má lọ di pé inú ilé dẹ̀ mo wà. Máa fọwọ́ kan ní sí lọ change the background. So let me read the comment. One in Europe, is it the same central account? If you can comment here. It is a Sherry, where is the central account? Koiki wogon to ni imbo lo wà gangan. Ẹ̀yin tẹ́ bá ní device mi, ẹ lọ sí www.y as in Yankee, Y as in yam issue, S as in Sarah or sugar, D as in doctor or dog, M as in mother or Mike, ysdm.org. Kò ń ṣe ysdm.com, ysdm.org. Dúpẹ́ Onítìrí ló wá dá wàhálà sílẹ̀ pé ẹ má dáwó sí wọn mọ́. Òun àti Ìjìnlẹ̀ àti gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ló wá dá wàhálà yẹn. Ẹ má dáwó, gbogbo owó tẹ́ dá, ibo ni Ìgbòho kó sí. They are the one that kódà ẹ rántí pé Ìjìnlẹ̀ máa ń lo language kan. Ṣé rí Ìjìnlẹ̀ tẹ́ rí yẹn, àfi k'Elédùmarè kó foríjì. Kí ni mo sọ? Àfi k'Elédùmarè nìkan ni kó foríjì fáwọn ọ̀rọ̀ kankan tó ti sọ. Kí Ìjìnlẹ̀ máa sọ pé olè ní Sunday Igboho. Pé gbogbo owó táwọn ọmọ Yorùbá dá sí lọ́wọ́ níbo ló kó sí. Can you imagine that? Lórí ọ̀rọ̀ Yorùbá nation. Lọ́n fi ìdọ̀tí rẹ́ olóyè bẹ́ẹ̀ yẹn. Olóyè má ti rí ẹ̀gbin gidi gan o. Àbájọ tí Fáṣe máa ń sọ pé àwọn ẹ̀gbin kankan wà tá máa rí, a gbọ́dọ̀ máa mójú kúrò tá bá fẹ́ ṣì máa tẹ̀síwájú. Olóyè ti rí ẹ̀gbin. Ọmọ Adéyẹmọ ló wá dẹni tán ní owó Yorùbá nation tó dá sí lọ́wọ́. Bígbà tẹ́ pé òun ló dá sí lọ́wọ́. Níbo ló kó sí? Ìjìnlẹ̀ ń sọ yẹn jáde lẹ́nu. Ṣé pé àfi k'Elédùmarè kó foríjì Ìjìnlẹ̀. Èmi gan sọ̀rọ̀ bàbá mi, ẹni kí Ìjìnlẹ̀ sọ̀rọ̀ bàbá ẹ̀. Ta ni bàbá Ìjìnlẹ̀? Ebi bàbá tèmi lèmi fi ni mo pọ́nlé ní orí social media nísìn. Ẹni kó ṣe program kó sọ orúkọ bàbá tiẹ̀ fún wa. Ká tẹ̀ kọ́kọ́ mọ orúkọ bàbá tiẹ̀ ká tó máa sọ̀rọ̀ Olóyè Ìgbòho. But what can we do? Ìtòlóyè gbé dání ló fa gbogbo ràtìràtì yẹn. Ṣé mọ̀ pé nísìn kò sẹ́ni kankan tó lè lọ bá Ọ̀tẹ̀dọ́lá nísìn kó ní owó tá dá sí lọ́wọ́. Kò sẹ́ni kankan tó lè lọ bá Ọkọya nísìn tó mo kàn fáwọn yẹn ṣàpèjúwe pé àwọn tó ò bá wa dá sí. Ṣé mọ̀ pé kò sẹ́ni tó lè lọ bá wọn nísìn pé owó tẹ́ dá sí wọn lọ́wọ́. Àwọn olóyè sọ àwọn ó rẹ̀ pé kò ń ṣe gbogbo nǹkan ni wọ́n máa sọ lórí social media. Ó sọ àwọn story kan fún wa. Bọ́lọ̀ tún ṣe blessed láwọn kọ̀ọ̀kan tó yẹ pé mo ní ọjọ́ iwájú àwọn nǹkan wà tá máa ka sí tẹ́ máa ka núwèé. Olóyè la wá dẹni tí a sọ di lórí social media. Mo dúpẹ́ lẹ́yìn tẹ́ ń wọ UK tẹ́ ń pè mí. Wọ́n ní sọ ẹni tó pè mí lánàá. Mo dúpẹ́ pé kọ́ yẹn wọlé. Mo dúpẹ́ fẹ́yìn tẹ́ ń wọlé pé Koiki mú kí àwa comfort Ológunjà. Wọ́n ní àwọn onílẹ̀ Yorùbá ò ní dáríjì Ìjìnlẹ̀ àti Dúpẹ́ Onítìrí láṣẹ Èdùmàrè. Ọba nǹkan jẹ́.
Please, Koiki, out of our many professionals needs to be educated about self-determination. They will be educated. Moko yabara ni bi ori YSDM ni, because big brother mi ṣe pé lánàá ara tàwọn gan. Wọ́n náà máa ń dáwó síbẹ̀ àwọn ò dáwó mọ́ láti August last year. And I don't understand that many of us are bitter that pé Koiki àárí iṣẹ́ ọ̀gán ní YSDM gan ṣe. Yes, kò sí organization tó ní problem. Kò sí kódà àwọn tó ní owó burúkú bí ṣọpọ̀nà. Àwọn family kan wà tí mo gbọ́ program wọn lórí sister mi ti máa ń gbọ́ yẹn Alikasha àbí kí ló ń jẹ́ yẹn lámì ní India. Àwọn family kan wọ́n bírèkì owó wọn. Mo fẹ́ lọ wo borúkọ àwọn family yẹn, fẹ́ fast forward ẹ̀. Ẹ mọ̀ pé wọ́n ní gbogbo àwọn Indian yẹn family business ló máa ń pọ̀ jù. So wọ́n jà débi pé but they were able to settle it amicably. Mo fẹ́ morúkọ family yẹn jáde ni. Àwọn student American protest burúkú. Ibi tó ti ń sọ̀rọ̀ ti yen lélẹ̀. Àwọn kan ní ilé gbọ́ ni, ẹ̀yin tẹ́ wà lórí Facebook ẹni lè gbọ́. Ibi tó ti ń sọ̀rọ̀ ti yen lélẹ̀. Inflation moves in line with our forecasts, we could adjust the degree of monetary easing. But we think easy financial conditions. Ọ̀rọ̀ yen yẹn mo ti sọ díẹ̀ lẹ́ẹ̀kan, but mo fẹ́ dárúkọ àwọn family tó dárúkọ. Lẹ́tí yáwó, Ọlọ́run kí ICC gbé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run jẹ́ kí ICC gbé Tinubu o. But tí wàhálà bá bẹ́lẹ̀ ní Nàìjíríà bí nǹkan ṣe ń lọ tó bá yẹ pé Tinubu ló ṣì wà lórí oyè, probability pé ICC máa wá Tinubu o. We pray it doesn't get to that stage. Mo fẹ́ mú kan family tí woman yìí ń sọ ni. It's a big family that has big investment in India and around the world. But ìjà wà láàrin àwọn family pé mi ò ní sọ̀rọ̀ kí n má mú evidence wá. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook ní gbọ́n kan tí mo fẹ́ play. Ìyẹn Facebook Koikimedia Odùduwà. Àwọn tó wà lórí other platforms nìkan ló máa gbọ́. Mo kàn fẹ́ kẹ́ gbọ́n kan. Ìyẹn táwọn kan yes they are known as mutiri mo Godrej family, Godrej. So when people say ní dáwó mọ́ owó tá ti dá nǹkan kan, look, don't be fed up. Let's continue to make sure that we put money in there. Kakok snip view of this. Between two camps. The first is Adi and Nadir Godrej, the two brothers. Home rentals to survivors. These are just some examples. Gender violence, we understand, is a very complex issue in India. It's splitting. I'm talking about Godrej. Lesson from India. Godrej split. But it's for their own benefit. Company ought to dale lati 18 or 17 or whatever. It's a 127-year-old company and a true 127-year-old company. Bó ṣe jẹ́ kí ìran Yorùbá àwọn Odutola tires ó ṣe jẹ́ kó ṣì máa exist nìyẹn. But àwọn military, àwọn northern military, wọ́n destroy gbogbo tí Awólọ́wọ̀ ṣe. Ṣé rí táwa bàbá ń gbọ́ àwọn news báyìí máa ń dà pé bó ṣe jẹ́ káwa náà ní businesses. Kìíní kan glass, kìíní kan àwọn tó ń ṣe glasses, àwọn tó ń ṣe tire, àwọn tó ń ṣe gbogbo àwọn businesses yẹn ó yẹ kó ṣì exist lénìí. Ṣé everybody agree pẹ̀lú mi? Gbogbo àwọn businesses tí a máa ń gbọ́ nígbà yẹn pé àwọn business tó wà nígbà Western region, gbogbo àná la mọ̀ wọ́n náà. Ẹ lè fi sínú comment section. All those businesses were destroyed. For what purpose? Torí wọ́n mọ̀ pé ìran Yorùbá ló ní àwọn businesses tàwọn Indian ló ṣì exist láti 120 something years ago. 120 something tó dárúkọ yẹn ó ju Nàìjíríà lọ. So the question we should be asking ourselves is, how did we get to where I want to say, ní business, níṣẹ́ lọ́wọ́. Nígbà tó bá tẹ̀ fún electricity, báwo lẹ ṣe fi run business? All the Yoruba businesses tí ó exist up to the point of ìgbà tí bàbá títí kan ranching tí bàbá ń sọ lánàá. Títí kan ranching. It is a deliberate act to make sure pé ìran Yorùbá ṣẹ́ wọn ní gbúrú wa mọ́ láíláí. Ọba Elédùmarè tó sì nífẹ̀ẹ́ wa, Jésù Kristi tó nífẹ̀ẹ́ wa, Ànábì Muhammad tó nífẹ̀ẹ́ wa, òun ló sì ń jẹ́ ká exist. If otherwise, in that sọ ìkọlà wọn sọ. The whole purpose of
these Yoruba people tá ṣe ń sọ pé àwa Yorùbá yìí àánú Ọlọ́run ni o plan tó ní fún wa táwa ṣe ní understanding ẹ̀ nísìn ó ju bó ṣe okay tó bá ní plan yẹn fún wa. How can my mom run out of Nigeria in the 90s? Thank you so much. Ẹ bá máa fi again pin it ysdm.org. Ma post link yẹn náà nísìn. Fẹ́ wo bí mo lè pin ilé mọ́lẹ̀. Ọ̀dà kí n má lọ fọwọ́ kan kó má lọ change nǹkan nísìn. www.ysdm.org. Ma push link yẹn síta nísìn. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ gbọ́ ibi tẹ́ bá gbọ́ program yìí délé ni ẹ̀yin tẹ́ bá ti ń follow program tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí mo bẹ̀ wá mo rọ̀ wá ẹ bá wa lọ sí ysdm yẹn kódà ẹ kàn ṣe ní small donation síbẹ̀ pé Koiki máa kàn ṣe síbẹ̀ for now torí pé mo ti gbàgbọ́ ẹ ṣe síbẹ̀. Safety domain in Nigeria destroyed the labor of our Yoruba heroes past. What destroy kò ṣe kékeré link yẹn mo ti fi síta yẹn fanfa lẹ́yìn tí ẹ ń gbọ́ wa. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń kí mi ẹ̀yin brothers mi lọ́tún lọ́sẹ̀ má bínú pé mo dárúkọ ẹ̀ mo torí time constraint. But mo kí bàbá mi ẹ̀gbọ́n mi Adébáyọ̀ Facebook ó ní mo lè comment for 12 days. Òṣì lọ́kàn ṣe fún wa lẹ́nu ọjọ́ mẹ́ta. It's okay, no problem. Ó ní àlè post nǹkan kan ẹ̀yin tẹ́ bá lè bá wa post ẹ̀ mo mọ̀ bí àwọn backup team mi wà around. Soak Motors, CFO Textile, UAC Textile, Kingsway Store, Levante Stores, and so on. IBM TV, mo kí brother mi. Young Presido, ọ̀nà kí ni mo kí. Ẹkùn fún rẹ̀. Yá máa jókòó báyìí, yá máa jágbe mọ́ wọn láti inú ilé tó wà nínú ilé ẹ̀. Come back to Nigeria, èmi náà wà Nigeria. Mo wà Nigeria. Ìyẹn kan tó jẹ́ pè mí lánàá ní Koiki, don't come to Nigeria. Mo ní Ifá gan sọ pé kí n wá Nigeria. Àwa jẹ́ pé èèyàn ló máa sọ pé kí n bọ́ Nigeria. Ẹ fi fògùn mú mi ni. Ifá gan ìtì sọ pé kí n wá Nigeria. Bẹ́ẹ̀ ni mo sọ. Ifá, ọmọ tán pè ní Ifá. Ọmọ tán pè ní Ifá. Ó mọ̀, kò yẹ. Àwọn Jésù Kristi, àwọn tó ń ṣàdúrà fún mi. Ní ti Jésù, wọ́n ní Koiki, ọ̀nà ìtì clear má lọ ní. Ìyá kan ní last year ní church kan wọ́n ní dárúkọ church náà bí ṣe wọ bẹ̀bẹ̀ wọ́n ní Koiki Ọlọ́run máa dúró tẹ̀ Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ ẹ̀ ọwọ́ ayé kọ̀ọ̀kan ní mú ẹ̀ bọ̀ má lọlé o má lọlé ọ̀nà yẹn ò clear rárá àwọn white garment church ni wọ́n ní má lọlé rárá gbogbo kí nǹkan tó bá máa ṣe jókòó sí ìlú òyìnbó máa bá wọn fà lọ mo ní ṣe gan ni mọ́ mi kí n wálé ọ̀rọ̀ kí ti bá ti wálé voice kan ti kúrò lára voice tẹ́lẹ̀ ìdí nìyẹn jẹ́ kí èmi jókòó sí bíbá jẹ́ máa jágbe mọ́ wọn jẹ́ máa pariwo mọ́ wọn. Mo kí ní Canada wẹ́dà iná àti dàbá ẹ̀ nísìn mo kí gbogbo alẹ́ kan sí bẹ́ẹ̀ ni Ismail Abakari mo kí ẹ. So let's now come back to self-determination. So YSDM tẹ́ bá ti débẹ̀ ó wà straightforward. Ṣé tẹ́ bá ti login ẹ máa rí bàbá Awólọ́wọ̀ tó máa jáde báyìí ẹ máa tẹ́ bá ti wà sure ẹ lè pè mí pé Koiki ibi tó ní ká lọ máa dáwó sí yẹn mo kò yé mi especially àwọn àgbàlagbà wa ṣé rí gbogbo àwọn àgbàlagbà tó ṣì ń dá sọ̀rọ̀ ti dúpẹ́ yẹn ẹ fi wọ́n sílẹ̀ kòkòrò tó ń rìn lórí wọn yẹn Ọlọ́run á jẹ́ kí kòkòrò ẹ tètè kúrò. Wọ́n ní Lékan Àlàbí mentioned it on Oriyomi Hamzat this morning that it's a scam pé kí ni ẹ Mr. Fa mo get àárín yẹn dáadáa ẹ bá mi ṣàlàyé kí ni scam. Mo kọ̀ rí Lékan Àlàbí èmi ọmọ ta ló ń jẹ́ Lékan Àlàbí ọmọ tó ń jẹ́ bẹ́ẹ̀ bọ̀mọ̀ mo Oriyomi Hamzat ẹ̀gbọ́n mi dáadáa àìtí láǹfààní àti ríra face to face báyìí bọ̀mọ̀ mọ̀ pé ọjọ́ kan máa wà máa ríra is working tirelessly but iṣẹ́ yẹn ń ṣe iṣẹ́ yẹn kan gbogbo kọ́kọ́rọ́ alátẹ gbogbo problem yẹn iṣẹ́ local government ni tí local government bá settle down dáadáa tó bá yẹ pé Ọ̀yọ́ state bó ṣe jẹ́ 33 local government yẹn iṣẹ́ tó Oriyomi Hamzat ń ṣe iṣẹ́ local government ni àwọn iṣẹ́ kan wà tó yẹ pé child policy kìnnìkan á ti wà enacted under the law. Things goes wrong in this country but you learn when Nigeria is a scam ẹni tó bá ní Nigeria kì í ṣe scam it's up to them. A máa ka lẹ́tà bàbá Akíntóyè but tó bá ti lọ sórí YSDM ẹ gbọ́wọ́lé donate yẹn blue lọ fi ṣe no yellow tẹ bá ti gbọ́wọ́lé
kódà ó fún yín ní option pé ibo lẹ fẹ́ kí lẹ fẹ́ donate fún gan ó ní currency wo lẹ fẹ́ lò either US, pounds, euro or naira. Okay, tí bá click lórí naira ó wá béèrè pé reason for donation màá ṣàlàyé fún yín reason yẹn ọ̀nà 1, 2, 3, 4 ọ̀nà mẹ́rin ló pín sí. Oriyomi Hamzat represents Citizen Advice Bureau. Iṣẹ́ tí bàbá yẹn ṣe ó ti pọ̀ jù. Citizen Advice Bureau is a big task. Kódà mo ṣe ń ka lẹ́tà kan tó send sí wa sínú ilé náà. Only if you need advice, lọ sọ́dọ̀ Citizen Advice. Mo ṣeré. Ìlú wọ́n máa sọ ẹ̀tọ́ ẹ̀ fún ẹ pé in táwọn kọ sí ẹ tó bá wà satisfied, ìwọ náà lè lọ sọ́dọ̀ Citizen Advice. This is the reason why we want self-determination. Ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ní Koiki, ẹ̀yin náà ṣe sùúrù Tinubu máa ṣe, èmi ò gbàdúrà pé kí Tinubu má lè rí ṣe. Oh yeah, tó bá rí ṣe fair enough. It's on the best side for us. But lè wá jókòó tatarataka ní Tinubu máa ṣe, káwa dẹnu kalẹ̀. Kò possible. What we need is to continue to make headways and make push and effort, which is what we are doing every day. We are not all kúkú bí gbogbo sínú ilé kan náà, but mo máa ń sọ fún yín pé ẹ̀jẹ̀ tó ń ràn lára mi mo kàn fresh ni weather London ni mo dẹ̀ ẹ̀bà ni mo jẹ lọ́sàn-án ìwà láì ọmọ jẹ kí ló expect tẹ́lẹ̀ ẹ̀bà gidi kódà owó àárọ̀ ni mo ti jẹ ó lè máa kun yàn lọ́rùn ni bọ̀ mú mi sí ìyá mi comfort ma ní Koiki máa mú omi púpọ̀ omi ni kò má máa mu juice àgbàlagbà nìyẹn pẹ̀ntẹ́ni bá ti sweet mo dẹ̀ mọtí. Ọ̀nà mẹ́rin ló lè fi dáwó reason for security fund wà click lé lórí pé owó tèmi ń dá ọ fún security ni àwọn tí wọ́n ń gbowó yẹn àwọn mọ̀ pé security ló wà fún so gbogbo tó bá relate mọ́ security ló máa lò fún but ẹ má ẹ̀rá expect pé ọ̀yà Koiki wa ní ká wá ṣàlàyé fún wa owó security tó ní ká lọ máa dá yẹn kí la fi ṣe àfi rẹ̀ pa àfi ra Google. Young president ní Koiki ẹ̀ Tinubu can't even do 1/10 of the problem in Nigeria. Problem Nigeria pọ̀ gan. Ìyẹn kan ẹ lè dáwó fún welfare. Èèyàn kan ṣubú look iṣẹ́ àárọ̀ èèyàn kan send 20,000 sí mi. Èmi ò tẹ̀ mọ̀ kọ́ ti send owó sí mi. Wàláhì èmi náà ti send £6 láti inú account. Tó bá yẹ kí mo tẹ̀ mọ̀ kọ́ ti send 20,000 mo ní send £6 yẹn mọ́. Àti £6 yẹn níṣẹ́ tó máa ṣe. Màá ra omi. Ẹ̀wọ̀n pàwọ̀ ọmọ mi tap máa lọ ra omi ó dẹ̀ tó jọ́ mẹ́ta tí mo ti lọ sí macro so màá ra omi méjì yẹn £6 ni àwọn mi á mú mo send £6 sílé because ẹni tí mo send owó sí yẹn kò ń ṣọ̀rọ̀ èmi mo ti mọ̀ nísìn ó ní ọmọ tó ní disability mẹ́ta lọ́wọ́ can you imagine so ó dẹ̀ ní òun fún ara òun sick irú yẹn nísìn kò gbogbo náà là ń gbìyànjú but mélòó léèyàn fi ṣe problem tá à ń sọ fún yín ni mélòó níyàn fi ok torí pé òun súnmọ́ ẹ̀mí kò ṣe pé ẹ̀yin náà tẹ́ ń béèrè pé Koiki àìmí náà dẹ̀ béèrè owó lọ́wọ́ ẹ̀ fún mi kò ṣe pé mo ò lè fún ẹ mo ò ní tó pọ̀ ní but èèyàn máa ń wo priority la máa ń wò àwa táwa labroad dẹ̀ lè send ju 10,000 lọ èlò ni kí n send 50,000 níbo ni kí n ti rí tí bá tẹ̀ mọ̀ pé 20,000 kan ti wà níbẹ̀ mi ò tún ní send £6 I just send it this morning mo dẹ̀ ti send ẹ̀ sí ìyá mi kan béèrè pé Koiki jọba mi send YSDM account àwọn tó nìkan ṣe lélẹ̀ máa lọ mú link yẹn fún yín nísìn so I had to send £6 that's it no kò sí commission èmi ò lo àwọn kíní lèmi lò lẹ́ǹfì yẹn lèmi lò èmi ò send it through àwọn agent mọ́ lẹ́ǹfì yẹn lèmi máa ń lò lẹ́ǹfì yẹn tí bá ti gbé sí báyìí èyí tó bá wá náà ni mo sì mi máa ní àwọn kan owó wọn máa ń pọ̀ sí tó kàn mí power ní time mo mọ̀ ní time yẹn máa share link ẹ̀ fáwọn tó ń béèrè máa fi sórí status mi náà fẹ́yìn tẹ́ ń béèrè ṣe jẹ́ ń share link YSDM yẹn a máa sọ̀rọ̀ lórí so security wà ń bẹ̀ tẹ́lẹ̀ dáwó sí welfare àbí food bank àbí monthly ọ̀rọ̀ míyàn 10 tí bàbá ṣẹ̀ mú jáde táwọn wèrè kan jáde àwọn chief Tọ́ládé níyà báwo làwọn bàbá yẹn ṣe máa ronú bẹ́yẹn wọ́n gbowó lọ́wọ́ àwọn diaspora ìbẹ́yìn gbowó lọ́wọ́ àwọn politicians ìbáwọn politicians ló fún gbogbo yín lówó ó ṣàní bọ́ ṣe ń mú envelope wá bá yín nínú ilé gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní stakeholder fọmọ Yorùbá
gbogbo ìgbà tá lọ mọ bá ṣe ṣe ìbí mi rí bàbá Adébánjọ gbogbo ẹ̀kọ́ ni máa sọ lórí social media ó dà pa àwọn Amẹ́ríkà ló máa lọ tap ẹ jẹ́ n send account link ni mọ́mì tí mò ń send ẹ̀ sí mo ti send ẹ̀ sí yín máa lọ gbé sórí status mi náà ó wà straightforward kò sí nǹkan kan tó le kò sí nǹkan kan tó fi hack account ẹni kankan. You can put money also and say, okay, Yoruba central account, let me fi dáwó fún, ó ti di mẹ́rin bẹ́ẹ̀ yẹn. Security fund, number 1. Welfare fund, ìjọ tá bá ṣe software, màá show you kìíní. Welfare, food bank, monthly, Oromiyan and Yoruba, márùn ni. You will decide which one you want to put your money in. Kò bá account number kankan wájú pé you have to make that payment via their website. Kò ṣe pé wọ́n fún wa ní account number pé ká fáwọn èèyàn pé Koiki account number lé. The reason I think the reason why they have to do it like this is because all over the world ní gbogbo wa wà mo kí grandma Felicia Jagbe. We are all over the world. Aláwọn tó wà ní Nigeria, aláwọn tó wà ní Asia, this and that. So it's very straightforward to go there and put the money there. Ìyẹn wá mí pé ní gbogbo unit tí gbogbo wa tó wà àwọn kan mi á máa pop up nínú group. Ẹ jẹ́ sáré dá 10,000 o, orí ti fọ́ o, kíníkan àwọn yẹn normal ni, but ẹ jẹ́ ká make it lay as mandatory. Pé à ń ṣe pé àtẹ̀jáṣì believe in Yorùbá nation títí dé stage pẹ̀lú pé bí Dúpẹ́ ṣe fẹ́ dàrú tó. Àwọn náà raise owó gidi. Wọ́n raise owó ní gbogbo aṣọ uniform tó. Mọ̀ tẹ́ bá calculate iye tó ń ná, a sì máa close to 10-20 million pẹ̀lú gbogbo àwọn uniform tẹ́ ń rí yẹn. Àtàwọn ìbọn tó rà. Àdẹ̀mọ́ mélòó ni àwọn ìbọn tó rà? Èyí tá a rí tó gbà lọ́wọ́ wọn nìkan la rí yẹn, and they are brand new. Though àwọn èèyàn ń ṣe kè, they are just normal pump rifle. Pump rifle ní sí mo mọ̀ èlò ló ń tà, but it will be nothing less than $1 million+. Ṣé máa kíyàn kankan link yẹn máa jù sórí ẹ jẹ́ lọ jù sórí ti Koikimedia backup channel yìí. So mo bẹ̀ wá, mo rọ̀ wá. Bó bá tẹ̀jẹ́ pé yẹn nìkan la bá sọ̀rọ̀ lórí a ṣe máa sọ̀rọ̀ nípa self determination náà a little bit cause mo ṣe ní time ìyàwó mi ò dẹ̀ wà lélẹ̀ ní so èmi kọ́ ni màá lọ máa wọn ọmọ ìyàwó yìí ló máa ṣe wàhálà yẹn lẹ́nu ẹ mọ̀ pé wọ́n ń vote lẹ́nu ṣé ti lọ vote ṣé ti lọ vote àbẹ́ ti lọ vote kò sí pọ́n jí ballot box kò sí yàn kan tó ń gúnyàn lọ́bẹ kò sí yàn kan tó ń jalè kankan so link yẹn ni mo ti ń jù sínú ẹ̀yin tẹ́ ń wò wá lórí Koikimedia backup channel tó ń pè ní WD76 yẹn fẹ́yìn tẹ́ bá fi fún wa ní super chat inú ibẹ̀ nìkan lẹ́tí lè fún wa bọ̀ lórí Koiki mo gbọ́ tí ìyá ti London yẹn tó ní Koiki ò rówó gbà lórí Koikimedia mọ́ no kò ń ṣe pé mo rówó gbà wọ́n fi pull page mi down completely ni page yẹn ní agbára gan tí mo ń bá gọ́ọ̀mẹ̀ntì fà Koikimedia page gangan yẹn every month ní 800 people wá subscribe lé lórí ìyẹn Koikimedia gangan ta tí tó jẹ́ main page mi yẹn kò fún wa lówó lóòótọ́ but notwithstanding ẹ jẹ́ ká kọ́ gbọ́ nípa àwọn Godrej yẹn split ká tó máa tẹ̀síwájú. Indian success story. You name it, they do it. From soaps to home appliances to real estate, Godrej is everywhere in India, but now the company... From soap to anything you can think of. Bó ṣe jẹ́ kí ìran Yorùbá náà máa produce nìyẹn. That was what the whole idea of the Western region. Bẹ́ẹ̀ni, voting is from 7 a.m. to 10 p.m. Kò sí wọ́n jalè jíyàn kan gbé wọ́n mú idea débẹ̀. Thank you so much, those of you, about 58 of you. Pín ètò ìkílódé. It's a live program. It's important that people come and listen. If you have concern, Molly were very harsh in my response to you sometimes. Really, come to me, commented, what kind of government are we going to do? I don't like people when we're discussing things. What kind of government? Okay, what kind of government do you want? That is the normal way to ask. Kò ṣe ìtọ́wá first ni wà lórí. Ṣé government ta fẹ́ lọ ṣe fún wa nísìn? So when people that have like, Koiki, irú ìjọba olè máa ṣe tẹ́ bá ti gba Yorùbá nation. Irú ìjọba olè fẹ́ ṣe? No, it is the peoples that will decide that. Èmi kọ́ ni máa decide. Moki Smooth Samson. Only it is government supposed to be taking care of this kind of things of disability. Ẹ tún padà sẹ́yìn. Àní sister mi yìí sẹ́, ìyẹn lọ́mọ mẹ́ta tó ní disability lọ. Or physical challenge. I can only do my own little bit. Mo mọ̀ pé àwọn kan náà tún máa support ẹ, but tó bá ti wá pè mí tó máa ẹ̀gbọ́n mi kí ni mo fẹ́ ṣe sí? I'm not here to ask money for her. Èyí tí mo lè ṣe mo ti ṣe fún yẹn. So
But I'm not here to say and raise a wolf. No, I don't do that on my platform. I have been doing that the little I can do. Your consent message. Can I send some change to your why not? I enter back for any private. Yeah, well, okay. Yeah, well, okay, she gone. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Ẹni tó bá ní di líǹkì YSDM, ẹbí mi, màá send ẹ̀ sí yín. Bó bá pẹ́ gan tó dọ́dọ̀ yín, adọ́dọ̀ yín, ẹ má worry. Màá dẹ̀ lọ fi sórí Koikimedia page náà. I will continue to promote it. You know, that my brother was very bitter yesterday. Only Koiki, ṣe dáadáa o. Ẹ máa promote YSDM. Let's go back to this. India conglomerate announces division of operation and companies. There must always be division of operation. Iṣẹ́ tí èmi gbé dání is media. Èmi ò gbọ́dọ̀ tún gbé security dání. Though wọ́n lè máa pè mí lẹ́yìn kankan pé Koiki as a media, but má lọ sọ síta o ẹlẹ́nu jọ̀bọ̀lọ̀ tí ó bá jáde nísìnyí máa lọ máa sọ gbogbo nítorí ń bíbà. It's normal. So what I'm trying to explain is that we all have division of labor. Everybody ló ní role tó ń play nínú ìrìn àjò yìí. Ẹ̀yin tẹ́ ń comment tẹ́ ń wá náà tẹ́ ń gbọ́ wa, ẹlòmíì kan ń gbọ́ wa nísìn. Ó kàn fi wá mu bíà ni. In tẹ́ ń ṣe yẹn kò lè bọ́ sí. No problem. Ó máa bọ́ sí kò ní bọ́ sí. Look, kọ́lọ̀ fọ́run kẹ́ uncle mi. Àwọn uncle mi tó fún mi ní kinní tó wá láti America. I was happy that I met him. Nígbà tí mo sọ fún son mi pé you love my Woody. Ẹ bá ti lọ sórí Yoruba apparel. Àwọn ló ń tà. Àwọn náà ló ń ta fìlà yìí. Àwọn náà ló ń ta ilé. Tí bá ti ń jáde lọ níta. America gan ní 1774. Wọ́n gbára wọn lọ́wọ́ Britain. Àwọn náà ló ń ta ilé. Mo máa ti bá ń jáde lọ. Mo máa mọ̀ọ́mọ̀ gbé sọ́wọ́ ẹ̀yìn káwọn èèyàn lè máa rí Yorùbá yẹn. Lóòótọ́ ẹlòmíì bá ka Yorùbá tó dẹ̀ rẹ́ àmì. Ọmọ Yorùbá kàkà ló ń lọ yìí. So ọmọlúàbí apparel tẹ́ bá lọ sórí website wọn ọmọlúàbí apparel yẹn APPAREL. Mo bá wọn polówó náà ni kí n bá polówó ni fún mi ní mi ọ̀fẹ́ ló ń send ẹ̀ sí mi láti Yankee and the quality is very good. Kódà bẹ́ẹ̀ bá fọgàn sef ó sì máa ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́ ẹ ní Koiki ọ̀rọ̀ Yorùbá nation tẹ́ ẹ ń fẹ́ yìí 20 years from now kò ní lè bọ́ sí no stage yẹn àti kọjá stage yẹn. We are living in a world now that ìyàn kan ní máa sọ pé 20 years now I need to gba Yorùbá nation. No, I disagree with you. All we can do is we can continue to make a push. So when we are using Indian conglomerate, òyìnbó yìí ti pọ̀ jù, ó jẹ́ káwa náà máa sọ pé Yoruba conglomerate don't produce ọṣẹ, don't produce this, don't produce that. If I give my money to YSDM or Koikimedia or what, how is that anybody's problem? Àwọn kan máa ń béèrè. Mo kí gbogbo ẹni tẹ́ wà lórí platforms lọ́sàn-án yìí. It's the afternoon. Some of you are at work. Some of you come, hey, Koiki, mo gbọ́dọ̀ gbọ́ Koiki. Thank you so much for the love and the concern. And some of you are like, ta ló wọn kiri ìwọ nìkan ló mọ̀rọ̀ sọ. Èmi ò ní èmi nìkan ló mọ̀rọ̀ sọ. But I am one of those that will continue to speak. So what we are saying is that kí ló dé táwa náà lè máa sọ pé 120 years old Yoruba businesses ó sì ń exist. I don't think we have any businesses that is 120 years old. Don't exist. I don't know. I might be wrong. I don't have that data. But Tabale Tony Koiki, yes, actually, now businesses pushing exist to get 120. If in the comment section or can email me. Thank you so much for somebody that says I love the Woody. Yoruba proud nationalist. Lokosele. Koda mutuni eje to lo change. She can to change. Ki only contact fún mi náà. Ìyẹn bí falokos lára. Ẹ má gbọ́ baby mo padà bọ̀. Splitting, the family has arrived at a deal. They will divide the assets between two camps. The first is Adi and Nadir Godrej. The two brothers will keep Godrej Industries, which means they get the 5 listed companies. Their cousins are the second camp, Jamshed and Smitha. They will keep Godrej Enterprises Group. Now, this includes a lot of unlisted businesses like furniture, software, and defense. Plus, they will get prime real estate in Mumbai. That's around 3,400 acres of land. It has a development potential of 1 lakh crore rupees. From all accounts, this is an amicable split, no bad blood, no differences of opinion. Let me quote the family's statement. The realignment has been arrived at in a respectful and mindful way to maintain harmony and to better align ownership in acknowledgement of the differing visions of the Godrej family members.
Other business leaders are praising them. Uday Kotak said the family has high integrity and quality. He said this deal will help the next generation flourish. Harsh Goenka also chimed in. He said the deal was as clean as Godrej soaps. But why all the noise? Isn't planning for the future routine business? Well, yes, it is, but you must consider a few things. The first is legacy. Godrej was established in 1897. It was rooted in India's Swadeshi movement, so the brand has a lot of significance, not to mention a lot of money. The group has around 1.2 billion consumers. Did you hear that? They're listed. Did you hear that? The group have more than 1.2 billion consumers. Tá a bá ní bí 100,000 consumers tó lè máa ra nǹkan kan lọ́wọ́ àwọn ọmọ Yorùbá, ká lè máa rí owó yẹn ká máa pump ẹ padà sínú Yorùbá nation. In no time la máa grow. Ṣé láìkèlè náà tí mo lọ́wọ́ yìí? Ifá lọ́kọ sílẹ̀ lára. Wọ́n ní science, wisdom, spirituality. Kí lọ́kọ sí bíbá? Lè dáadáa. Ṣàkọ gbogbo ẹ̀. Àwọn náà lọ ṣe lé. Wọ́n ná àwọn ní kékèké náà báyìí. Ilé ní sí mo ti wọ̀ rí. Irọ́ mo pọ̀ nǹkan mo ti wọ̀ lẹ́ǹkan. Mo wọ white ilé ni mo wọ̀ ní ìjẹta. Èmi ò fẹ́ wọ gbogbo aṣọ tó wà nílé ni mo wọ̀ kọ́kọ́ mọ́ aṣọ Yorùbá nation ni máa ń wọ̀ nílé nígbà mi gan sef. Ṣẹ̀rí àwọn náà lọ ṣe lé. Ṣẹ̀rí pé ó rá ìmọ̀ fìlà yẹn. Fìlà yẹn fẹ́ dàbí Nike but a kọ pé Nike ni a kọ lo logo yẹn ó wá gbé Yorùbá nation sí. Ẹ patronize wọn. Ẹ jẹ́ ká máa èèyàn kan ní Koiki àwọn businesses tó ń sọ yẹn ó wà nígbà kan but àwọn ọmọ bí ó ṣì wà mọ́ nísìn. Ṣáwọn businesses tó jẹ́ ti Yorùbá ṣọ́ṣì exist títí di wákàtí ẹgbọ́n kan tí 1.2 billion consumer làwọn Godrej náà ní lọ́wọ́. Táwa náà bá láwọn tí wọ́n ń ṣaṣọ báyìí tá à ń rà lọ́wọ́ wọn táwọn náà lè máa sọ pé òkè bí àwọn náà máa fún wa ní commission sínú company Yorùbá nation títí tá máa fi dé company tá máa fi ní country tiwa. So there's a huge opportunity in the future. Future yẹn ò pẹ́ mọ́. Future tá à ń sọ yẹn ò pẹ́ mọ́, but it takes a lot of work which is negotiation. Inú ẹ̀ la expect àwọn elite wa, ẹ̀yin lawyers, ẹ̀yin accountant, kẹ́ ń sá Koiki wàhálà yẹn ti pọ̀ ju èmi ò fẹ́ dá sí má ṣe yẹn. Ẹ má ṣe ẹ̀yin ẹ dá sí. Mo kí Alájà Ìyáwa Sherifat Agbabiaka. Ṣé yẹ ká fẹ́ àwọn ti Godrej family mo kàn fẹ́ ká kọ́ ní understanding pé 1.2 billion consumers. Do you know what that means? 1.2 billion consumers. Are we, Sherry? If we have our country, don't ṣe restructure. Kí lẹ rò pa lè fi ní gbogbo local government ní ẹ jẹ́ ká kàn mú the whole 33 local government of your state. What do you think we can start doing straight away? Ẹ bá ń fi sínú comment section. What do you think we can start doing straight away if we have the control? Wọ́n ní Bọ̀dé Akíndélé Club, Larger Beer and Africola, Dr. Pepper, Crown Matches. Okay, àwọn nǹkan tá à ń produce nígbà kan nìyẹn. Wọ́n ní Lékan Àlàbí, the man who said God did not create Nigeria. You played some weeks back. Okay. Okay. Wọ́n ní man tó sọ pé Ọlọ́run ò create Nigeria. Okay, ṣé gan ni Mr. Olúfọlábí Ṣeun. Thanks so much for that. Imagine if Yoruba are producing, imagine pé all the Yoruba businesses, only we can start farming, we can start production, we can start producing, we can start a lot of things within the 33 state local government with our own independent constitution, in our own independent resources. Okay, Ṣèyí Mákindé bá tẹ̀ náà níyàn tó dáa. Transform Ọ̀yọ́ state. Ṣé mọ̀ pé federal máa sọ fún pé even though pé Tinubu ló wà níbẹ̀ á ṣe máa sọ fún pé no, according to the fraudulent 1999 constitution ó nìkan tí Ṣèyí Mákindé lè ṣe. We might not agree with them, but we expect them to do something now. But àwọn náà ọwọ́ wọn ti kákò. Even though pé the question is báwo gan làwọn náà ṣe fẹ́ survive. It's all about
àwọn fẹ́ fix Nigeria but ní mind wọn I'm sure pé tí gbogbo wọn bá ń jókòó níbi tí kò sí camera níbi tí kò recording kankan àwọn náà máa sọ pé this country is not good ẹni tó bá ní ẹ̀mí Ọlọ́run láàrin wọn but tó bá jáde síta you don't expect the governor to come and be telling you pé Nigeria ò dáa kò possible you don't. Ẹ̀gbọ́n mi triple A we can start doing farmer cooperative supermarket. COP. There's a cooperative supermarket kan wà nílùú yìí. Farmers lóní. There will be multiple of things that we can do alone in Oyo State out of the 33 local government. The first thing tá kọ́kọ́ gbọ́dọ̀ ṣe ni pé there must be network. Ṣé rí ibi tí kò bá sí network, tí kò sí títì, tí kò sí ọ̀nà tó connect ara wọn, right? There will be evil going on around. Lánàá, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó mú ẹ̀mí ọmọ yẹn lọ kọ́lọ́n bá wa fọ̀run kẹ́ ọmọ náà 14 years old kó bá wa dúró ti àwọn mọ̀lẹ́bí ẹ̀. 12 minutes ló take ọlọ́pàá láti débẹ̀. Within 12 minutes they were there, even though the damage has been done. Within 12 minutes. I am asking you, ẹ̀yin tẹ́ ń gbé ní gbogbo Ọ̀yọ́ State. I'm using Ọ̀yọ́ State as the eye mark. Can you tell me that if you call the police tó bá pe ọlọ́pàá pé ìkọ̀kan ṣẹlẹ̀ within the 33 local government, ṣé wọ́n lè débẹ̀ within 12 minutes? Then kí ló dé tí wọ́n lè débẹ̀? Ṣé a ní owó yẹn ni? Ṣé a ní resources ni? Kí ni resources? Àwa náà ní resources. People will be trained. An average person here in UK will be trained as a police officer. Ẹ jẹ́ kí n lọ wo èlò ni ọlọ́pàá police UK jobs. Apply for police. National Detective Program application. National Detective Program counter-terrorism. Apply. Do you know how much? Má fi ṣírò owó Nàìjíríà. Fi ṣírò pé tó bá jẹ́ pé Nàìjíríà náà jẹ́ system tó ń ṣiṣẹ́. Kò ń ṣe pé ànáwọn lóyà ọlọ́pàá tó wà nínú system. But when they are not getting paid, when they are not well, kò sí morale lára wọn. Ìdí tọ́lọ́pàá ṣe ń bá yín jà ní gbogbo ìgbà ni pé ọlọ́pàá ń bá yín jà látara. Ẹ má bínú tó ń pè báyìí, àwa lórí call, àwa lórí program. Mo dẹ̀ ń lo fóònù fi ṣe Twitter, ó wà lórí Twitter, and at least àníyàn mẹ́ta tó ń gbọ́ wa. Job title, police detective. Who would love to be a police detective in Yoruba land? Ẹ bá ń fi sí ní comment section. Who would love to be a police detective when we have a Yoruba country? I'm not talking about a police detective in Nigeria right now. Who would love to be a police detective? Ta ló fẹ́ jẹ́ ọlọ́pàá nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ọlọ́pàá ilẹ̀ Yorùbá detective? The program length is 2 years. Ọdún méjì ló máa fi ṣe nílùú yìí. Kó tó ṣẹ́jú kó tó ṣe páká. Ìyẹn kan ní me, I want to be an immigration. I've already addressed Seun Kuti and I'm not going to address it again. I've already addressed it. Still on the program all the time. So if you are not on the program, you're probably not listening to it. And I'm not going to have to reverse myself back. But Timo address Sinibiba. So we've addressed Seun Kuti and I'm just moving forward to that. Rotimi Victoria Lawal, so Yoruba men and women will continue to grow in numbers and support the need for the Yoruba nation. There is a huge opportunity for us as an independent, not a restructured Nigeria. You cannot gain all these when you have a restructured Nigeria. You will still have a Nigerian police force. You still have a Nigerian military, Nigerian DSS, Nigerian cadet system. No, we don't want to have anything to do with Nigeria anymore. No, it's possible if we all are determined and follow the protocol. Because war, our Yoruba difficult. And that's why most of the now face fún yàn kan nísìn ẹ̀yin ò ṣe jáde tẹ́lẹ̀
before Baba Akintoye in 2019. Àwọn tó tẹ̀ ti jáde gan tó yẹ pé wọ́n ti ń sọ̀rọ̀ Comrade Victor Taiwo èèyàn mélòó ló gbọ́hùn ẹ̀ èèyàn mélòó ló gbọ́hùn Comrade Victor Taiwo ní lọ́dún tí ń ṣe Yorùbá Nation for 30 years èèyàn mélòó ló kódà àwọn brother wa tó tún gbóhùn sókè jù bẹ́ẹ̀ lọ́gàn ju àwọn Comrade George Akínọlá èèyàn mélòó ló gbóhùn wọn because wọ́n suppress àwọn voice yẹn wọ́n jẹ́ kó jáde until ìgbà táwa bẹ̀rẹ̀ sí sọ pé Yorùbá Nation ilé ìdájú restructure Nigeria fi APC àti PDP lọ ìyẹn ò ní pé àwọn tó ń ṣe party lọ́wọ́ kẹ́ pull out nínú party mo ní kẹ́ enjoy Tinubu while he's there owó ló fẹ́ rí bẹ́ẹ̀ ni make sure pé orówó make sure pé bímọ sínú gọ́ọ̀mẹ̀ntì Tinubu gan sẹ̀ mo bí lánàá pé mo post ẹ̀ iṣẹ́ mélòó ni Tinubu ti provide fún yín nísìnyí tá a bá ní country tiwa ẹ̀yin náà máa bèrè pé bọ̀ Koiki báwo làwọn ṣe máa provide iṣẹ́ fúnra wa a máa provide iṣẹ́ because àwa la máa control resources yẹn àwa la máa ní it will belong to us kò ní sí lọ́wọ́ federal mọ́ olórí burúkú ni federal. So if you are going to be a police detective or counter-terrorism, ọdún méjì ló máa fi ṣe training yẹn ní London Metropolitan Police Service. Kódà program yẹn ti bẹ̀rẹ̀ láti March fáwọn tó bá ti join. They are earning £36,775. Can you imagine pé wọ́n training wọ́n sanwó fún yàn? Ṣé wọ́n máa ń ṣe yẹn ní Nàìjíríà ṣá? Do you get trained and get paid in a job in Nigeria? I don't know. I don't live in Nigeria. But anytime in Nigeria, ẹ là mí lóye. Ṣé wọ́n máa ń train èèyàn tó tún máa sanwó fún ẹ? Ẹ bá ń fi sínú comment section. Because in this country, there are a lot of jobs that you'll be trained. While you are being trained, wọ́n máa sanwó fún ẹ every week. Ìmí àmà jẹ́ every month. Why then don't you want self-determination? Ẹ jẹ́ àgbẹ̀rù sórí self-determination ìsìn. Self-determination refers to a person, èmi, ìwọ, ọmọdé, àgbàlagbà, ability to make choices and manage their own life. Shentuka. Topic tá mú wá sí iwájú wa lérè nìyẹn nísìnyí self-determination kí ló ń pè bẹ́ẹ̀ torí pé ẹlòmíì tẹ́ bá wà níbi tẹ́ tí ń ṣe fàájì yín àwọn sọmọ Sunday Igboho tó tẹ̀ máa ń pariwo pé àwọn fẹ́ gba Yorùbá kí ni purpose ọ̀yẹ́ fẹ́ gba Yorùbá Nation wà wá sọ fún wọn pé ability to make choice and manage their own life. Do you think that your governors are managing your life today on our behalf? Ẹ̀gbọ́n mi triple DRS ní pé tó bá tẹ̀ jẹ́ pé irú opportunity yẹn wà gan pé kán máa training yẹn kán máa sanwó ọmọ wọn ní sanwó yẹn o ẹ kọ́ máa jẹ training lọ lásán ni most of the training tẹ́ ẹ̀ ṣe Nàìjíríà kọ́ máa fún yín ní owó lé lórí. You are meant to be paid. Pé o lọ ṣe training ó yẹ kọ́ máa sanwó fún ẹ. But Nigeria is not a country. But our own proof hard fún wa láti pass message yẹn sí yín nítorí pé ẹ rí àwa as the spokesperson fún yín ẹ ń rí Dàpọ̀ Abíọ́dún bóun ni spokesperson torí òun ló jẹ́ governor ẹ ń rí Ṣèyí Mákindé ẹ ń rí Abdul Fattah ẹ ń rí bàbá Adeleke tó máa jó káàkiri èmi ò mọ̀ ibi tí governor ti ń jó ijó ẹlẹ́yàyà but people love that because wọ́n ti sọ yín di bí òyìnbó kan tá gbọ́ níbí báyìí operation keep them poor operation má jẹ́ kí ẹ rí ṣe mò ń gbọ́ pastor kan bọ̀bọ̀ kan wà wọ́n pè ní 12 star bẹ́ẹ̀ láàárọ̀ ìlú mo tẹ̀ ń gbàgbé lánàá pastor yẹn ní báwo ni ẹ ṣe máa lọ sí church lójoojúmọ́ ó ní kò possible ijó òdìdì ní Ládélékè yẹn kàn jó káàkiri mo rí rẹ̀ rí he spent most of his time in Lagos State bẹ́ẹ̀ ni operation keep them poor ìyẹn kan ló fún wa ní kóòdù yẹn láti Nàìjíríà pé Koiki operation keep them poor ni. Àwa máa ń sọ nísìnyí pé self-determination ó yàtọ̀ sí political party ó yàtọ̀ sí political party ó yàtọ̀ sí ẹgbẹ́ APC ẹgbẹ́ PDP kódà ẹgbẹ́ Sowore AAC àbẹ́gbẹ́ Peter Obi Labour Party. But ẹ bá lọ sórí space nísìn lórí X ẹ máa rá àwọn tí wọ́n sì believe pé òyìnbó wọn why Fúlàní pa wá
à ń sọ òyìnbó lórí X, à ń ṣe Twitter space, à ń sọ̀rọ̀ báyìí Fúlàní dẹ̀ wọlé ń pa wá. Kò wá ń ṣe pé Fúlàní ń pa wá lásán, kódà wọ́n tún pa wá in terms of economy, ogun ọrọ̀ ajé, economic war. We are currently in economic war. That is why Oníjòwèrè, bẹ́ẹ̀ni, Mr. Smooth, how can the governor spend most of his time in Lagos State and is going to develop Osun State? Àwọn ará Ọ̀ṣun dẹ̀ ní pé Koiki shut up. Àwa wà okay pẹ̀lú ẹ̀, no problem. But that is not going to give you ability to make choice and manage your life. Púpọ̀ nu yín ò lè manage life yín. Àwọn governors yẹn ló wá ń bá yín manage operation keep them poor. Wọ́n dẹ̀ mọ̀ pé tẹ́ bá sọ̀rọ̀, wá kó tọ́ọ̀gì jáde. If we have an independent Yoruba country, wọ́n bí bàbá ńlá ẹnìkan tó máa superior ju ẹnìkan lọ. Even up to the prime minister or the president or whatever government abamalo of the day. Wọ́n bí wọ́n dá. Ìlú ìnísìn, mo ní láti bú Rishi Sunak. But ìwọ̀nba tó ń ṣe kò gbọ́dọ̀ fi tiẹ̀ ní mi lára, èmi náà dẹ̀ gbọ́dọ̀ fi tèmi ní lára. Gbogbo alájọ ní right. Ó dá gbọ́ mi yé. Prime Minister Rishi Sunak. Ó ní right, èmi náà ní right. Kò dẹ̀ gbọ́dọ̀ fi right tiẹ̀ ní mi lára, èmi náà dẹ̀ gbọ́dọ̀ fi tèmi ní lára. In tó ń pè ní system nìyẹn. Bẹ́ẹ̀ni, the YSDM, we will continue to talk about it. Ẹni tó bá ń béèrè pé ibo ni a fẹ́ sanwó yẹn sí, kò ní account number o. Kò ń ṣe pé mo fẹ́ send account number sí yín. Kò ń ṣe pé mo ní kẹ́ lọ send owó sínú náírà account Koiki o. Ìyẹn yàtọ̀ o. YSDM website ẹ máa lọ síbẹ̀. Ẹ̀yin tẹ́ ní ọmọ nílé, ẹ pè wọ́n. Ẹ ní mo fẹ́ máa ṣe ìwọ̀nba tí Elédùmarè fún mi ní £33. Ṣé rí òyìnbó ni mo mọ̀ tó máa ṣe rá wa a máa ń fẹ́ ṣe jura wa lọ. Ẹ má bínú pé mo sọ bẹ́ẹ̀. Ṣé rí òyìnbó ló máa sọ fún ẹ pé how much are you earning? £50. And you are ó wá jẹ gbèsè, ó wá fẹ́ fún wọn ní £40. Wọ́n wá máa bí ẹ pé ó ní nǹkan mi tó ń fowó ṣe. Ó ní nǹkan mi tó lè máa ṣe nínú ilé. Òyìnbó ló máa bèèrè, a máa bẹ́ẹ̀ manage life ẹ̀. A wá sọ pé no. Má fi £40 sí. Ó ṣe máa fún wọn ní £10 every story kan wá. Council, mo ní go into too much details. Arábìnrin yẹn wá ń bi ìyá yẹn pé ìjọ ló máa san gbèsè yẹn tán. Ẹ mọ̀ kó ti rí pé Nàìjíríà to Nàìjíríà làwọn méjèèjì. Ìyá yẹn wá ń bi pé ṣé owó tiẹ̀ ni? Ṣé owó tiẹ̀ ni? Ṣèbó owó tiẹ̀ kọ́, owó council ni, ìjọ tá bá sọ tán náà la sọ tán. Iṣẹ́ tó ọ̀bẹ ló fẹ́ máa jẹ́ ìpè. So if you say you are going to be paying for £5 every month, when are you likely to pay off this debt? Are you the owner of the debt? Àwa la máa ń sá fún debt, òyìnbó kì í sá fún debt. Bọ́ nítorí pé like gbèsè. Gbèsè ń ṣe tí wọ́n fi tọ́ wa láti kékeré, culture wa yàtọ̀, yẹn la ṣe sọ pé culture ti wa yàtọ̀ sí ti olúkálukú. Kì í ṣe Igbo, kì í ṣe Hausa, Yorùbá ni wá. Self determination ni ọ̀nà àbáyọ. Gbogbo restructure táwọn bàbá yẹn pariwo, wọ́n fẹ́ fi máa control wa again. Wọ́n ò fẹ́ jẹ́ ká lè manage life wa. Ó gbọ́ mi yé. Ṣé rí pé Yorùbá ni mo sọ throughout lẹ́ni tí mo fẹ́ kẹ́ gbọ́ àgbọ́yé yẹn dáadáa. Má jẹ́ kó fúlẹ̀ pé self determination tó ń béèrè yẹn ìyẹn ò tí work out nísìn ká sì kọ́kọ́ gba restructure. Wọ́n mọ̀ pé restructure wọ́n sì máa darí wa, wọ́n máa control wa. Wọ́n á máa lo àwọn enemies against wa. Àwọn tó jẹ́ ọmọ Yorùbá náà ló ń lò. Ṣé ọmọ Igbo ló ń bá yín jà ní ọjà kan lẹ́ni nísìn lẹ́kọ̀ọ́ ní tí wọ́n náà finá sí? Ṣé àwọn Igbo ló wá finá sí? Ìbá ọmọ Yorùbá ọmọ ọ̀tá náà ni. Ṣèbí gbogbo wa náà la mọ̀ pé arákùnrin tó ń lọ yìí ọmọ ọ̀tá ni. Ó ṣe lè jọ ọmọ ọ̀tá. Kò sí ṣé nígbà tó bí sọmọ ọ̀tá lọ́pẹ́. Ṣé nígbà tó bí mo kí ẹ simple rahim, nígbà tó bí gbogbo wa, nígbà tó ń ṣe súná wa, tó ń ṣe Christian kí la máa ń ṣe Christian worship àbí kí la máa ń pè ẹ̀yin Christian àbáwọn onífá, kò síyàn kankan tó bí as ọmọ ọ̀tá. Mo kí ẹ brother mi ẹ̀gbọ́n mi tí SG Nigeria, àwọn security làwọn, wọ́n ti ṣe so much training fáwọn ọlọ́pàá ọ̀sánwó fún wọn. Nàìjíríà rí tí wọ́n rò. Kàkà kí wọ́n lọ lu àwọn ilé nísìn, wọ́n lè lọ Israel kọ́ lọ kó àwọn kan wá, wọ́n náà lọ ní knowledge jù.
Yoruba ló wà well trained, well cultured. But system tẹ́ ń lò lọ́wọ́lọ́wọ́ kò ní jẹ́ àríṣe. Christian òní tàwọn Christian. Ṣé nígbà tó ń bí gbogbo wa sáyé tó fi ẹ kú lé ẹ kú ẹwà ọmọ agbèrò lẹ́bí o. Ìjà bẹ́lẹ̀ rẹpẹtẹ nulẹ̀ yẹn. Nígbà tó bá bíyàn ṣé o lè sọ pé agbèrò lọ bí? Àwọn tí wọ́n jẹ́ olóṣèlú ló sọ wá di agbèrò àtèmi àtàwọn. Mo ní tèmi náà bá wà nílé tó bá yẹ pé mo kúrò Nàìjíríà màá máa gbowó oríta. Màá máa gbowó oríta o. Kódà mo lè jọmọ olówó gan máa gbowó oríta. Màá ní kọ́fẹ́ mi náà ní 50 ọ̀kadà tó máa deliver fún mi. Those kind of system kò lè work. Kò lè mú transformation kankan wá. It will bring bitterness, hatred among each and every one of us. Láàrin ara wa sì nìyẹn. So what they've done is oppression. The current politicians want to continue to use Nigeria as their own lifestyle. Ìyàwó sì bàjẹ́ ló ń bọ̀ yẹn. Mọ́ mi ẹ̀rá máa tẹ̀lé. Kò ń ṣe pé kò ní sólówó, kò ń ṣe pé kò ní sí class. Tá bá bí ẹ̀dá nílùú yìí, àwọn ibì kan wà owó gan lé. Bí ọ̀gán bá débẹ̀ gan wá yá dànù. Irú àwọn tàtẹ̀ ṣiṣẹ́ ní hospitality industry. Wàá dá àwọn òbò mi bá wọn pé ìlú yìí olówó wà ní olówó silent olówó náà wà nílùú yìí. Àwọn private job kan tá ti lọ ṣe débi pé tó bá dénú ọgbà wọn báyìí ìwọ náà wàá mọ̀ pé nílé olówó ló wà. Ó wà. Olówó mi ò ní wọ Tesco. Wọ́n máa order oúnjẹ tó máa jẹ láti abroad ni. Wọ́n mọ àwọn ọlọ́mọ salmon tó dá. Ẹ̀wọ̀n káwọn tá ṣiṣẹ́ ní hospitality industry. Olówó mọ̀ pé salmon pé ó yàtọ̀ síra wọn. Ìwọ ló kàn lọ salmon wà ní freezer nísìn. Olówó ló mọ̀ pé cheese kan dájú ra wọn lọ. Àwọn tó dẹ̀ ń ta fún wọn náà mọ̀ pé bó ṣe lè gbowó lọ́wọ́ wọn nìyẹn. Arrot tẹ́lẹ̀ àwọn èèyàn lè wọ bẹ̀rẹ̀ àkọ́kọ́ bọ̀ nísìn o lè wọnú arrot kí wọn náà ra nǹkan kéékèèké kan kó bó tẹ̀ jẹ́ chewing gum wàá rárá wàá náà gbé arrot bag wàá ṣe. But what we are saying is that everybody must have a right. Any right presently in Nigeria. Wọ́n wá ní kẹ́ restructure because wọ́n mọ̀ pé the restructure Nigeria will keep you head under their abẹ́ ọmọ kan tó máa ń wẹ̀ fọmọ kékeré tó gbé sábẹ́ kíní báyìí àwọn ìyá yẹn tó mi ọmọ yẹn báyìí wọ́n kó wa sábẹ́ kòkó wọn and they want us to be scared of them. They want politician ìlú yìí ò lè kí ló fẹ́ bẹ̀rù politician ló yẹ kó máa bẹ̀rù aráàlú. Nigeria àti Africa nìkan ni politician lè ń bẹ̀rù wọn. Reason why is because àwọn agbèrò tí wọ́n bí nígbà tó ń bí tó ọ̀pẹ lágbèrò wọ́n ti sọ́dà gbèrò. Gbogbo wọn pátá lọ hàbọ̀ fún ẹ lọ bèrè lọ́wọ́ Ìbùkún Alẹ́ Amósùn. Kí ló fi ìbọn 2000 ṣe ní Ogun State àwọn olóko fún? Gbogbo àwọn cultism tẹ́ ń rí yẹn àwọn politicians ló wà behind it. Àwọn ni wọ́n instigated. Gbogbo àwọn ọmọ ẹ̀tọ́ máa pè láàrin wọn. Okay. Ẹbí ṣe fẹ́ náà nìyẹn. Wọ́n dẹ̀ tí wọ́n tọ́ máa ṣe. And they will destroy. Wọ́n wá sọ gbogbo àwọn ọmọ wa kò sílùú tó ní ìṣe tiẹ̀ o. Mo ń wo knife crime lánàá again. Tẹ bá rí adúrú ọ̀bẹ tí bọ̀bọ̀ kan tó kó sínú ilé tí ẹnìkan láì ń ṣalápàtà. Mo ń wo lórí YouTube. Láì ń ṣalápàtà tẹ bá rí adúrú ọ̀bẹ tó ní kó wá gbà lọ́wọ́ òun pé òun ò fẹ́ máa kọ́ ọ̀bẹ yẹn káàkiri mọ́ because wọ́n ń lò ó fún safety ara wọn. But again, it's a crime láti carry ọ̀bẹ nílùú yìí. So what we are just explaining this afternoon is self-determination. Self-determination refers to a person's ability to make choices and manage their own life. Ẹ jẹ́ ká lè manage life tiwa náà. We can manage our life, but that managing our life starts with the negotiation with the federal government. Ẹ jẹ́ ká ka lẹ́tà yìí. President Asiwaju Bola Ahmed Tinubu, President of the Nigeria President Office, Aso Rock, Abuja Federal Capital Territory, April 17, 2024. Your Excellency, we Yoruba Self-Determination Movement, or we Yoruba Restructuring Movement, no.
And whatever is a movement, ó sì move lọ́wọ́ ni, kò tí dákú. Koiki, gbọ́n kankan mọ́. No, ìrọ̀lẹ́ ń pa. It is still a movement. Every day ní gbogbo media ń jáde ló ń sọ̀rọ̀. Every day. Kò sí media tó kì í sọ̀rọ̀. Alájà Ẹlẹ́hà ti sọ̀rọ̀. Ǹtọ́ ọba sọ, ó sì relate mọ́ movement wa. Because they are part of the movement. Bàbá Lẹ́kìtì ti sọ̀rọ̀. Masbi máa sọ̀rọ̀. Àrólé, Ìyídára, Yoruba World Media, Home Based Media, Maikola, Abiodun Chapel Grace, Ìyá Ọbásanjọ́, Ìbíyẹmí, brother wa kan ní Hong Kong. Àwa campaigners ni mò ń sọ o. Mo sọ àwọn ní blogging náà. Tó yẹ pé iṣẹ́ tí wọ́n, mo kí grandma Awoniyi, iṣẹ́ tí wọ́n ni pé ibo ni wọ́n ti ṣépè fúnra wọn bẹ̀ yẹn. Ta ló pa á? Ikú tó pa á mọ́. Kò sí nìkankan tó mọ ikú tó pa ẹnìkan kan. Gbàgbàgbà lọ. Kọ́lọ́jọ́ bá dé ó dé náà nìyẹn. Àwọn kan dẹ̀ like àwọn kan like àwọn kan bẹ́ẹ̀ yẹn. Gossip. Kò sẹ́ńtò. Mo ti gbọ́ Bukky Jesse lénìí. Inú ilé mi báyìí mo ń gbọ́. Ṣé àgbọ̀gbọ̀ tó ń sọ? Ṣé à ń gbìyànjú tiẹ̀? Báwọn ọ̀nà táwọn fẹ́ máa fi sọ̀rọ̀ nìyẹn. Ráò táwọn fẹ́ gbà nìyẹn. Àwọn àti Mohbad àti Wunmi àti ọmọ abára wọn jáde lẹ́ni. Màá kọ́gbọ́n níbẹ̀. Màá dẹ̀ move on. Màá lọ wo sister mi Yínká TNT. Ẹ má bínú, asọ̀rọ̀ kó àtòbò. Màá gbọ́ ìtìbá lè gbọ́n bẹ̀. Màá move on. Wàlátà tún ní Koiki bàbá. Àwọn kí làwọn tó máa ń bá àwọn sister wa méjì kan yẹn. Kí ni woman yẹn tó ń taṣọ yẹn. Ẹ̀bà ìran mi náà máa ń kọ́mẹ̀ntì ní. Ìyọ́n taṣọ tán ní ó fi jí góòlù tó jí góòlù tó fi parọ́ mọ́. Kí lórúkọ sister wa yẹn? Àǹtí wa tó ń ṣe Yorùbá movie yẹn. Èmi náà máa wà ń bẹ́ẹ̀. Fi while away time. But in táwa gbé dání self-determination ni. Òun rẹ́rìn sí púra. Èmi náà máa ń lọ bẹ́ẹ̀. Tí bá fẹ́ gbọ́ ọ̀rọ̀ àlùfàǹṣá, màá lọ jókòó sábẹ́ Yínká TNT. Ìyá yẹn sọ ṣé ó ń sọ bótó ọ̀rọ̀ kàpìtìkàpìtì lọ́sàn gangan nínú àwẹ̀. Lisa Anjorin ó tàn kó tẹ̀ra mọ́tò fún ọmọ ẹ̀. Mo ilé ìyá yìí máa fààyàn. Lisa Anjorin ó ra motorcycle fún ọmọ ẹ̀. Social media 1 billion people ló wà lórí Facebook. Ó gbọ́dọ̀ rí nǹkan kan tó máa entertain ẹ. But lórí self-determination, future làwọn sọ̀rọ̀ lé lórí. Ìyẹn wá ní kó má lọ ṣe nǹkan míì. Kò sẹ́ni tó dì yín mú pé ibi wo ló ní life ẹ. Ó bá àwọn ẹ̀gàn lè máa wo porn. Ṣá má ti gbé wá síwájú tiwa. But lórí ọ̀rọ̀ self-determination, and negotiate lọ́wọ́ is a movement, and that movement will continue. Kò sẹ́ni tó lè stop ẹ̀. Iṣẹ́ Elédùmarè ni, iṣẹ́ Ọlọ́run ni, iṣẹ́ Jésù Kristi ni. Bẹ́ẹ̀ni, àti ṣẹpẹtẹ́rì. Bẹ́ẹ̀ni, wàlátà like wọn bàjẹ́. Ṣẹpẹtẹ́. Ẹ máa ká divert. Ṣẹpẹtẹ́rì. Ìgbà dẹ̀ tún fẹ́ lọ gbá àwọn olóyìnbó. Ìyẹn ọ̀tẹ̀ sọ́yìnbó mọ́ nísìn. Àǹtí mi dáadáa. Kẹ́mi Olúlọ́yọ̀. Àwọn yẹn kàwé bí wèrè. Nàìjíríà ló fi ba ayé ẹ̀jẹ̀ ló sá kúrò Nàìjíríà. Mọ value woman yẹn wà láìtàlá ìsúnmọ́ bí láìláṣí láhùwà. Respect tó fún Ìgbòho kò ń ṣe kékeré. Kò ń ṣe táwọn máa sọ lórí social media. Wọ́n máa ń pa wá lẹ́yìn. Ó ní mo sán lórí gidi. Mo ní àǹtí kí ni mo ṣe? Ó ní tó ṣe nígbà tí wọ́n táwọn àmì wá sílé Ìgbòho tó dẹ̀ wà níta tó ń report. Ó ní òun tó bẹ̀ láti ṣe. Ó náà tó ń gbé ní Canada níbi tó ti ń yìnbọn gan ọ̀bẹ òun dà. Everybody has different things, but lórí movement, Mama sọ pé ṣe Yorùbá nation kankan mọ́ ìrọ̀lẹ́ ń pa. We are still doing Yorùbá nation. Àìkọ́ tí gba country ni. À ń ṣe dúpọ̀ ní tìrì. Yorùbá democrat, òun náà ni òmìnira 2022, òun náà ni Yorùbá democrat. Máa lọ gbọ́ Wálé Àlè. Ó kàn fi ń ṣe entertainment ni. London lèmi àti ẹjọ́ wà. Mo ní kòkòrò rìn lórí ẹ̀. Kòkòrò rìn lórí Wálé Àlè ni mo sọ bẹ́ẹ̀. Gbà àti gba country ń bọ́lẹ̀ gbà sí àdúgbò wo country wo lẹ́gbà lọ́nà ìyànà pàjá àbí lọ́nà Agége pump bastards. Mo kí ẹ easy brother mi dáadáa. We Yoruba self-determination movement leading the Yoruba self-determination struggle. Bá máa believe in it pẹ̀lú Yoruba problem ti ẹ nìyẹn. Mo sọ pé 1 billion ló wà lórí Facebook, so definitely we don't expect everybody to believe in it. Mo kí ẹ ta ni Ọlọ́run kó ṣe takuntakun, mo dẹ̀ kí gbogbo àwọn tó kù náà lọ́tún lọ́sì. Struggle for the Yoruba sovereign state separate from Nigeria. A fẹ́ separate ni,
àfẹ́ ní kankan ṣe tó máa tún máa jẹ́ pé wàá tún máa lo Nigerian passport. Ilé àtà sì ní Nigerian passport báyìí. Bẹ́ẹ̀ ni mo sì ní Nigerian passport. Àìtí gba country náà. Àwọn alájì ní Nigerian passport báyìí. Olúwa wa travel lọ́nà Ethiopia kò kàn fẹ́ gbà jáde. And he stopped there. And what happened, officer? Shut up. Let's stop there. Officer, the connecting flight is in 10 minutes. Shut up. Gbogbo tó fi ń bínú sí ẹ̀yẹn Nigerian passport ni o. Ìyà ń jẹ wá. That country is a stigma. Àwọn tèyí Tinubu ò lè ní experience tá à ń sọ yìí. Wizkid ò lè ní experience ẹ̀. Àwọn ní private jet of in travel. Èmi àti ẹ̀ tá à ń rọra manage. Ẹni tó wà lórí Instagram, ó máa lọ tó máa padà bọ̀. Àwa la máa suffer. That is the reason why we want the separation. Obi Kubana ni mo release and be chief priest. Oníkùbẹ̀mbẹ̀. One love for the other. Èmi ò sí níbí fún pé èèyàn kan là ń support. How can you keep Bobrisky in the prison for 6 months? Ilé wa ń gbékùn káàkiri. Alleged naira abuse. Better stay away from their wahala. Kubana chief priest. Kí ló kọ sí báyìí nísìn? Bọ́ ẹ máa pé Koiki pẹ̀lú glasses ẹ̀ ṣó ríran ẹ mú orí dáadáa náà ni. Kí ló kọ sí? Chief priest Oníkùnbẹ̀mbẹ̀. Olówó ọmọ Igbo. Kubana chief priest right following his arraignment in court by EFCC. Yàyà Bello EFCC mọ́bí tó wà. Bọ́dẹ̀ mọ́bí tó wà ní wọ́n jọ ń bára wọn ṣe wọléwọ̀de tó ń parọ́ fúnra wa. Let's continue quickly because of the time. We are probably not speaking for every sons and daughters of Yoruba because they're not going to believe us. They love APC. They love PDP. They want to be part of the politicians that can steal money as well. Criminal pọ̀ láàrin gbogbo wa. So if you think that everybody wants self-determination, no, ẹlòmíì kan tó ń ṣe self-determination tó bá tún láǹfààní àti wọlé sí APC lára á gbà nǹkan lọ́wọ́ wọn. But the most important thing is, are we thinking about the future? What is the future? The future is for us to get the hell out of Nigeria and get out as quickly as possible. Okay, Ọlánípẹ̀kun. Bẹ́ẹ̀ni, Lisa Anjorin mo fẹ́ dárúkọ lẹ́ǹkan. Mo kí àròlé bàbá àròlé tẹ́ntẹ́ mo kí. Mo kí sister mi, Bukky Gold. Ojú yìí ló ń dán báyìí. Adúmáradán. Báyìí kí mo ti máa rí nísìnyí, màmá lé yín mú. Ọlọ́run ti fún wa ní àwọn ìyàwó tiwa. Good afternoon. Fẹ́yìn náà, ẹ ṣé gan ni. Ẹ bá ń kí wọ̀n ará Abẹ́òkúta. Tẹ̀tí mísì àádùn. Àmùdẹ̀mọ̀ tó dẹ̀dẹ̀ láìpẹ́ ìgbà tí ní kọ́ bá ń ra àádùn bọ̀. Ní ọba lọ ra ní pẹ́kàmù nísìnyí àti ní kò ní dàbí, kò ní fresh. Bí a ti bá rẹ̀ tó ń bọ̀ tó jẹ́ family dáadáa. Torí kò ṣe gbìyànjú alẹ́ ní gbé gbé kan bẹ́yẹn wá. Ó yá mò ń bọ̀ yẹ ká sáré ka lẹ́tà ẹlẹ́ǹkan sí. Yoruba self-determination struggle for the Yoruba sovereign state separate from Nigeria have the honor to send to Your Excellency this important letter on behalf of the many millions of Yoruba people at home, in Yoruba land, in Nigeria, and Yoruba in diaspora in almost all the countries around the world. Around the world. Àwa káàkiri ni. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí nísìn, ọmọ Yorùbá kan wà ní Afghanistan. Mo ń béèrè pé kí ló ṣe ń bẹ̀? Ó náà ṣáà wà níbẹ̀. Ọlọ́run bá fi ṣọ́ ẹ̀ṣọ́ ẹ̀. Àti àwọn Taliban lẹ́jọ́ ń ṣe business kò tẹ̀ yéèyàn. We send this letter most respectfully to Your Excellency as a follow-up to our earlier letter dated August 6, 2022, which we delivered to your predecessor, Olori Buruku Buhari, dead or alive. Okay, brother me, Yomi, my namesake. Salafia ni, our family in combat. The quad wrote you President Buhari dead or alive. Buhari yẹn ànígbàgbé láíláí. Ó bá nǹkan jẹ́ tó ń ṣe kékeré. He careless. Mo kí àmì Faith David. Abídèmí Olúwaṣeun mo kí yín. The central message of our earlier letter to President Buhari was that àwa ìrànmọ́ Yorùbá, mo kàn ṣe translation ni o, so that ẹ mọ̀ pé letter ìlànà fi máa treat. Tàbá wá rẹ̀ tó ní ìbéèrè ẹ fi sínú comment section.
pé Koiki gbogbo tẹ wá ń sọ tẹ́ ń bọ̀ yìí kí ló máa ṣẹlẹ̀ ẹ̀bí mi ìtàbá lè dáhùn àdáhùn. Àwa ìran ọmọ Yorùbá láti ìlú Èkìtì, Lagos, Ogun State, Ondo State, Osun State, Oyo State, the Yoruba local government areas of Kogi State and Kwara State, and Ishekiri homeland of Delta State, all together amounting to an estimated total population of 60 million. Tabanika support wa voluntary ni, ìyẹn yàtọ̀ sí ti YSDN tí mo ní ká fi ṣe compulsory, but ìtọ̀dọ̀ ti wá yẹn voluntary ni, but ẹ jẹ́ ká fi ti YSDN yẹn ká fi ṣe compulsory kò ṣe pé mò ń force wa. Buhari is as a cow, ẹ̀jẹ̀ màálù ló rìn lára ẹ̀. Àwọn yẹn wọ́n they are so bitter. Ó dẹ̀ hate àwọn Igbo bí ṣọ̀pọ̀nà. Wọ́n lè ṣe rí wọ́n tẹ̀ àwọn àṣẹ àwọn yìí bàtẹ̀ yìí wá ṣe pé fúnra àwọn north wọ́n tẹ̀lé wọ́n lè contain àwọn Igbo yẹn. Àṣàtàrọ̀ ìmọ̀ àti Simon Ekpa ṣe sọ̀rọ̀ is not for public consumption. But tí mo mọ̀ ní pé kò sẹ́ni tó lè dá wọn dúró. Ọlọ́run á dẹ̀ tì wọ́n lẹ́yìn. Gbogbo tó bá fẹ́ owó ni ọpọlọ ni ọgbọ́n ni Ọlọ́run bá ń ṣe fún Simon Ekpa. Ọlọ́run ọba Elédùmarè bá ń ṣe fún. Adúrótì tẹ bá rán àṣàṣìṣe kò ní gbà. Ọ̀nà tẹ̀fẹ́ lọ jí gbé ní Finland ẹ lọ jí gbé. So Finland government aláàkẹ́ jí gbé Nàìjíríà lẹ pè ní. Ẹ rò pé bẹ́ẹ̀ ṣe jí Nnamdi Kanu gbé. Àwítọ́ Interpol ní ẹ̀wọ̀n ọmọ kankan bó ṣe jí Nnamdi Kanu gbé o tó jí wá sí Nàìjíríà o. Interpol sọ yẹn ní ìjẹta wọ́n bí bàbá yẹn. Málà ni èmi ò mọ reason tí Tinubu ò tẹ̀ tí yọ gbogbo àwọn olórí èmi ò fẹ́ máa rí málà kankan mọ́. Bàbá Tinubu ẹ bá wa yọ gbogbo àwọn tó bá ti já Hausa ẹ fi Yorùbá síbẹ̀ náà ẹ bá wa fi Yorùbá síbẹ̀ sí à marginalize náà ni ara ń ta ṣe máa tètè lọ náà nìyẹn. Torí pé tẹ́ ẹ̀ bá ṣe gbogbo àwọn tẹ́ ń fi síbẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá nísìn wá yọ gbogbo wọn náà tẹ́yìn náà bá ti lọ ẹ tẹ̀ jẹ́ ká tẹ̀ máa rí Yorùbá mo ò fẹ́ máa gbọ́ Hausa kankan mọ́ nínú any places Yorùbá nìkan mo fẹ́ máa gbọ́ bẹ́ẹ̀ ni ikú kankan dẹ̀ nípa Tinubu tó bá kú ní ṣìṣẹ́ tí màá wọlé nìyẹn àwọn ò gbàdúrà ikú kọ̀ọ̀kan fún Tinubu ó lè má tẹ́ lọ́rùn but a máa negotiate ara negotiation náà ní lẹ́tà takọ sí. A kọ lẹ́tà sí Buhari kò dá wa lóhùn bàbá Tinubu mo kàn fast forward ni kò dá wa lóhùn a náà fẹ́ negotiate pé kó jẹ́ kájọ pàdé pẹ̀lú representative tiwa àti tiwọn bàbá mi ṣàbẹ̀wò mú kí yín. Buhari náà wọn ò dá wa lóhùn ó ní because self determination kò sí nínú agenda àwọn Fúlàní. But Buhari ó sọ̀rọ̀ náà lórí burúkú ààrẹ evidence wà. Buhari sọ̀rọ̀ pé kó fún àwọn Palestine ní right to self determination. Ẹ jẹ́ kí n lọ mú jáde. Google kúkú ní parọ́. Mo ń bọ̀. 9th of July Sahara Reporter máa ṣe àlínkì fún yín àwọn ò ní sọ̀rọ̀ ní bíbá kó má sí evidence. Mo ń bọ̀. Ẹ̀ ń wò mí lórí YouTube nìkan lẹ́ máa lè rí. Tá bá wá ní kẹ́ donate fún Koikimedia personal nìyẹn First Bank wà. Family come first. Are you coming on first? Are you going to come home and we go together? How soon are you? Because I need to wind down my program. How soon are you coming? How soon? All right. Emma Bino, I'm on me. I have to end this program now. Continue on. But Buhari, flashback. President Buhari in the United Nations address supported self-determination of Palestine and others in 2015. Buhari spoke at the United Nations Summit on Sustainable Development Knowledge Platform, which was used to mark its 70th anniversary, which held from 25th to 27th September 2015 in New York and convened as a high-level preliminary meeting of the General Assembly. President Buhari urged the United Nations in 2015 to grant the state of Palestine self-determination to make it recognize a sovereign nation. Olórí burúkú Buhari táwa wá kọ lẹ́tà sí kò dá wa lóhùn kò ní kú síbi táṣù ẹ̀ wà ọmọ Fúlàní. Thank you so much. I gotta go now. Family come first. My name is OLAYOMI KOIKI. If you're new on the platform, share the program, invite your friends, and join me some other time. Bye for now.